Ladies and gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation. Wow. Good evening, everybody. Ekale gbogbo le o. Ṣálẹ̀ àfíàlà wa. Àwọn èèyàn mi ń kọ́ mbẹ̀ gbogbo. Ojú òní tiwa o. Ẹ kú dédé wòye o. If the thing is not loud enough, don't worry about it. I'm just gonna do some few adjustments to it somewhere along the line. Ekale, ekabo sí orí ètò tí ẹ ṣọlẹ̀. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí bọ̀rọ̀ kìíní, mo kí gbogbo ẹni tó yẹ kí n kí. Àtọmọ kékeré ìlú, àtàgbàlagbà ìlú, mo kí gbogbo yín. Ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo lé ńkọ́? Ṣé dáadáa la bá yín? Ṣé àwọn èèyàn wá ń jẹ? Ṣé wọ́n mu? Ṣé àlàáfíà ní gbogbo wa wà? Àjíǹde ara a máa jẹ́ fún gbogbo wa o. Ọba tó láyé àti ọ̀run Ọlọ́run gbogbo ẹ̀dá àlàyé kò ní dójú àdúrà tiwa. Ibi tá ń lé, ohun tá ń lé, ohun rere tá ń lé, orílẹ̀-èdè tiwa táwa ń lé. Nítorí pé kò sí nǹkan méjì tí èmi ń lé o. Yoruba nation all the way through. Nothing less, nothing more. Yoruba nation is all what we're looking for. Uncle, fún mi ní time díẹ̀ kí n pè yín padà. Kò sí nǹkan méjì tèmi ń lé o. Mi ń lé anything else. All I'm looking for, all I'm asking for is for Yoruba nation. No less. I will not settle for anything less. Hold on, no, Yomi. Uncle, ẹ máa fún mi time díẹ̀ sí kí n kọ́kọ́ yànnà náà ọ̀rọ̀ yẹn náà díẹ̀. Tí n bá ti yànnà náà ẹ̀rọ díẹ̀, máa pè ń padà direct láìpẹ́ yìí. Tí n bá ti yànnà náà ẹ̀ díẹ̀. Yes, máa pè ń padà. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nísìnyí. Ẹ jẹ́ kí n yànnà náà ẹ̀ díẹ̀ sà. Ṣé gbọ́? Ẹ ṣé mo dúpẹ́ bàbá mi. God bless you. Ilé sọ sà. Bẹ́ẹ̀ni sà. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò yẹn ní ẹjọ́ ìwà lórí ètò yẹn kẹ́ máa wò ó. So ẹ lè mọ bí tá a bọ́rọ̀ dé. Thank you sir. Ẹ ṣé mo dúpẹ́ o. Ọ̀rọ̀ pọ̀ lálẹ́ yìí. Ọ̀rọ̀ pọ̀. And àwọn tí wọ́n bá rí àkọlé mi dáadáa máa tún àkọlé yẹn fi hàn lẹ́ẹ̀kan sí káwọn èèyàn wá lè rí webs of problems. Kì í ṣe problems. For Yoruba people. Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Ọba aláwòrán bí nìkan ló lè kó wa yọ. Kì í ṣe mímọ̀ ṣe ènìyàn kan ló lè kó wa yọ.
Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run nìkan ló lè kó wa yọ. Nítorí pé ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ obìnrin tó ti jẹ nílé orò tó jẹ nílé egúngún, tàbí ọkùnrin tó ti gbé dúdú, tó ti gbé pupa, tó ti gbé kúkúrú, tó ti gbé gígùn, tó ti gbé ọ̀pẹ̀lẹ́ngẹ́, tí gbogbo wọn á lóyún fún sọ́wọ́ kan ṣoṣo. Ṣé n kókó rẹ̀ sí wàhálà ni? Bọ́rọ̀ Yorùbá ṣe rí gangan níbi tá a délé ní bó ṣe rí nìyẹn. Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Agbára àwọn bàbá wa nìkan ló lè yọ wá nínú ọ̀fìn tá a kóra wa sí gẹ́gẹ́ bí Yorùbá. Nítorí pé mo fẹ́ lè ní àgbọ́n tó. Ọgbọ́n tá a dẹ̀ gbọ́n tó yẹn, ọgbọ́n àgbọ́njù ló ń jẹ́ kéèyàn gọ̀. Àti gbọ́njù àwa di òmùgọ̀ láàrin ìlú. Nítorí pé tí a bá dé òmùgọ̀ láàrin ìlú ni a fẹ́ pa àwọn èèyàn sọ́kọ̀ àmẹ́gbàdá ní. Ẹgbẹ́ èrí ẹgbẹ́ dání ẹ̀múkùmọ̀ dání pẹ̀lú ẹ̀. Mi mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ ọmọ nǹkan tó ń jẹ́ èrí, nítorí pé ọmọ ìlú èbó ló pọ̀ jù nínú wa, diaspora ní gbogbo wa wà. Àwọn tó mọ̀ nǹkan tó jẹ́ èrí nínú wa wọn pọ̀. Ẹni tó bá mọ èrí à ń ṣàlàyé ẹ̀bọ̀ náà ni ọgbọ́n àgbọ́njù ló fà á tá a fi wá di òmùgọ̀. We're too short-sighted. We're too short-sighted. We only look at now. We don't look at tomorrow. Ẹni tó bá dẹ̀ ń wo èní nìkan tí ò wo ọ̀la, ìyà máa ń jẹrú ẹni bẹ́ẹ̀. Máa ṣàlàyé púpọ̀. Nígbà tá a wà ń kékeré, gbogbo àwọn tó ní kó lọ sí school tí wọ́n lọ school, tí wọ́n bá NFA káàkiri nítorí pé wọ́n ń jayé ọlọ́ba ń gbà yẹn, wọ́n wà short-sighted, wọ́n wo èní ni wọ́n wo ọ̀la. Ẹni tí ò dẹ̀ lè lọ sí school tán ní kó lọ kọ́ṣẹ́ tí ò kọ́ṣẹ́, ó wà short-sighted. Sister mi lágbára Ọlọ́run ní next week, àǹtí mi bí n pé ní next week lágbára Ọlọ́run ó yẹ kẹ́yìn náà fi aṣọ yín ya fọ́tò kẹfì ránṣẹ́ sí mi. A máa rò pa àlágbọ́n jù ni, ṣùgbọ́n ọgbọ́n yẹn tún wá ń dà wá láàmú. Ọ̀rọ̀ wa dàbí ìjàpá tó lóun kó gbọgbọ́n ọlé ayé tó kó sínú àkèrègbè, tó lóun fẹ́ lọ gbé àkèrègbè yẹn, òun fẹ́ lọ gbé kọ́ igi lókè. Ìgbà tó wá ń gòkè tó wá dédi igi yẹn tó fẹ́ gun igi yẹn lọ, ẹ bèrè pé bo ni ìjàpá gbé àkèrègbè sí. Ẹni tó bá mọ ìtàn yẹn mo fẹ́ kó bá mi dá sí. Ẹni tó bá mọ̀ tàn yẹn mo fẹ́ kó bá mi dá sí. Ibo ni ìjàpá gbé àkèrègbè kọ́ sí nígbà tó fẹ́ lọ gún àkèrègbè tó fẹ́ lọ gbé kọ́gi? Ibo ló gbé àkèrègbè kọ́ sí? Mo ń dúró de ẹ̀yin ọmọ ìyá mi kẹ́ bá mi dá sí o. Ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ sọ bí tí ìjàpá gbé àkèrègbè ọ̀hún. Ó gbé sílẹ̀, ẹgbà bàjẹ́. Má bóyá ẹgbà ń kú. Ọlájídé Rájí, má bóyá lẹ́gbà o. Mo sì rántí ìgbà tí mo ń ṣe tíṣà, torí ẹ̀ mo ṣe ní má bóyá lẹ́gbà. Ó gbé sílẹ̀. Okay. Any other suggestion, please, guys? Yomi Falade, ọ̀rọ̀ lẹ́sọ ẹ̀ parọ́, ṣùgbọ́n ibi tọ́rọ̀ ń lọ
mi mọ̀ bóyá máa débi ká dìgbò yẹn sílì bí tọ́rọ̀ yìí lọ nítorí pé bá a ṣe ń tọ́ pàápàá gan ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láàtọ́ bó ṣe ká tọ́ ó gbé sí abẹ́ inú ó gbé sí abẹ́ inú èmi ò mọ̀ tó ń jábẹ́ Yorùbá yẹn ó mẹ́ẹ̀ rẹpẹtẹ Yorùbá yẹn kéèké Yorùbá yẹn mẹ́ẹ̀ ó gbé àkèrègbè ẹ̀ ó gbé sí abẹ́ inú àwọn ẹ̀sọ́ ẹ jẹ́ ká máa bá bọ̀ náà. Ṣeun Ọláwòye ẹ lè gbá láéláé nítorí pé kálẹ̀ fẹ́ gbà ní Yorùbá gan lẹ́ẹ̀fì kọ́ he put it at the back okay that's an option abẹ́ẹ̀nú is an option ó gbé sílẹ̀ is an option gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn option ní gbogbo ẹ̀ maybe in the next few minutes àwa wo gbogbo option yẹn àwa jọ analyze ẹ̀ fúnra wa ẹ̀yin á sọ bó ṣe rí èmi á sọ bó mo ṣe rí orí igi ọ̀pẹ báwo ló ṣe gbé dé orí igi ọ̀pẹ ìyẹn náà ló bu ẹ̀bùrú o even gan àwọn tó wà Nàìjíríà gan ọmọ ọ̀nẹ́mi náà ni màá sọ Nàìjíríà lẹni tó nẹ́mi náà ma. There's a good news. There's no bad news. You know I don't bring bad news. I'm an apostle, so why should an apostle bring bad news? Apostle always praise the good news now. Have you not seen the good news Bible before? Ìgbáàyà ó gbé sígbáàyà tẹ́ bá gbé akèrègbè sígbáàyà fresh from Sweden bàbá mi gangan fash àwọn méjì fẹ́ ẹ̀kọ́ ṣe o ìgbáàyà that's correct ó wá gbé akèrègbè yẹn ó gbé sígbáàyà ó lóun fẹ́ gọ̀pẹ́ ó lóun fẹ́ gungi ká ní akèrègbè lélẹ̀ nísìnyí tí n bá gbé síwáyà báwo ni fẹ́ gungi akèrègbè yóò ní jẹ́ gungi náà ó dẹ̀ ti rò pé òun ti mú gbogbo ọgbọ́n òun ti kójọ tẹ́tẹ́lẹ̀. There are some few things we have to do gbogbo apáta la ní lọ́wọ́ tá a dìsẹ́rù mo sọ lẹ́ẹ̀kan mo níta ló mọ nǹkan tó ń jẹ́ òrí kò sẹ́ni tó yà sí nínú gbogbo yín nítorí pé bóyá ẹ̀ mọ nǹkan tó ń jẹ́ rí ó yẹ kí àǹtí tó wà Naija tó sọ pé èmi náà máa sọ káwọn mú èrè torí mo mọ̀ kó wọ́n mọ ògì ṣe. Ugba àyà ugba ṣé fẹ̀ nìyẹn ni àbí Iléṣà ugba àyà ó dà pé Iléṣà nìyẹn o. Ọkùnrin ṣe fẹ́ dá sí ètò nítorí mo wà lórí ètò mo ti bẹ̀rẹ̀ ètò ṣe fẹ́ dá sí ètò wa ni. òkè ó yá ẹgbọ́n sókè mo ń gbọ́ yín. mo ní ìjàpá ó lóun fẹ́ kó gbogbo ọgbọ́n tó wà láyé ó fẹ́ kó jọ ó wá kó sínú akèrègbè ó wá lóun fẹ́ lọ gbé kọ́gi wọ́n nígbà tó désàlẹ̀ igi yẹn ó wá ń béèrè pé ó wá gbé akèrègbè yẹn ó gbé síbì kan ó dẹ̀ fẹ́ gbé gungi ta ló mọ ibi tó gbé akèrègbè yẹn kọ́ sí. ok níta ẹ̀ mọ̀ ni tí kì í ṣe àṣà gidi. mo mọ̀ dáhùn gbà tó máa ní kúkú tó máa sọ time. ẹ try ẹ gbà ó yẹ kí n pàtẹ́wọ́ fún yín lẹ́ẹ̀mẹjọ 1 2 3 4 5 6 7 8
torí pé jù mí lọ torí ẹ̀ ló ṣe jẹ́ ẹ̀mẹ́jọ kálẹ̀ jù mí lọ ní ẹ̀mẹ́fà mi bá pa fún yín ok ẹ jẹ́ ká máa bá lọ ẹ má jìnnà sí wa o ẹ ṣé mo dúpẹ́ o bye bye sir bàbá ọmọ story yẹn gangan torí ẹ̀ náà ṣe sọ pé òde bíbí ire ò ṣe fowó ra ó ti dájú bíbí ire ò ṣe fowó ra ó ti dájú wàhálà ká Ọláyínká ẹgbọ́n sókè ẹ fẹ́ bá a dá ṣètò àbí ṣe fẹ́ dá ṣètò ni àbí. ẹ wà lórí ètò yìí. mo wà lórí ètò ó yẹ ẹ lọ wò ẹ gbọ́ God bless you thank you. so nǹkan tí a ní láti ṣe a ní láti harvest gbogbo ọgbọ́n wa collectively kéèyàn kan má rò pé òun ló ń gbọ́n jù bóde rẹ kókò ṣe kéré tó yẹn òun ló sọ fún jàgbá tó tóbi jùlọ tó jàpá rò pé òun ti kọ́ gbogbo ọgbọ́n yẹn tán. Let's put everything together and work together for God's sake. Eri is ogi, the waste product of ogi. Eri is not ogi, the waste product, the shaft of ogi. At least idea is needed, my brother. Needed. Idea is needed. You know, ṣe àrántí. Àwọn tó ń sọ brang náà wà náà, tó wà ní a brang it. Ó tọrọ lẹ sọ bàbá mi Fash. I spoke ket Yoruba Ẹ̀gbá. I spoke ket ni kì í ṣe I spoke. I spoke it. I brang. Okay. Without diverting too much away from where we are, a ní láti implement ọgbọ́n ọlọ́gbọ́n tí ò ní jẹ́ kán pé àgbà ní òmùgọ̀. Nítorí pé no matter what we want to do, we're not settling for anything less. So. And this must be our collective decision. Nítorí pé wọ́n ti ta Yorùbá tó pátá, wọ́n ti ta wá. Mo fídíò kan lánàá, mo dẹ̀ ka orírọ̀ sínú ọwọ́ mi, sínú àtẹ̀lẹ̀ ọwọ́ mi. Ẹni yẹn mú ₦1 note of the 70s, ó mú jáde. Ní ẹ̀yìn ₦1 note yẹn, kí ni first stack ló wà ńbẹ̀. Ṣùgbọ́n when you look closely at it, you will find out pé àwọn Arab ló sowọ́pọ̀ nínú first stack. Black African thing. Àwọn Arab ló sowọ́pọ̀ ńbẹ̀. Kí ni Arab ń wá nínú orí first stack? Let me see if I can get the first stack logo. Let me see if I can see it. Okay, I can see the logo now, but let me try and bring it to where it's supposed to be. Okay, 1 second. Let me try and bring it onto my production. Àwọn tó wà nínú fọ́tò yìí ẹ lẹ́mbẹ̀ wọn ṣe fẹ́ bá a dá ṣètò ni mà. Ẹ kálẹ́ o. Ṣe fẹ́ bá a dá ṣètò ni mọ́ mi wá. Bẹ́ẹ̀ ni mo fẹ́ dá ṣètò ni o. Ó yá mo ń gbọ́ tí yín mà. Mo ń gbọ́ tí yín mà.
lórí kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ pọ́tù pé Okay. Yorùbá Okay. bá ṣe ti kòkó nílẹ̀ Nàìjíríà bá ṣe ti yọ̀dẹ̀ ẹ má bínú ẹ má bù wá. Orientation ló dẹ́sẹ̀ mọ̀ pé tẹ́ bá rántí Yorùbá yìí àtijọ́ yàtọ̀ sáwọn Ọ̀yọ́ mo sọ́ni láti sọ. We are very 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 straightforward. Àìdájẹ́ ti sọ pé báyìí ni bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ni. Ṣé ọ̀pọ̀ ọ̀dọ́ ló ń bá lórí ìgbésẹ̀ finish Yorùbá lọ ẹni wọ́n jẹ́ ká kàn pé. Tán ṣe pé wọ́n ní Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀. Ayọ́mọ́lẹ̀ Ọ̀yọ́ àmì ìfàsí Ọ̀yọ́ ìlú ní Ìbàdàn àpò wọ̀nyẹn àwọn Ọ̀yọ́ yẹn. Iṣẹ́ tí mo gbé apart from them Yorùbá they are very straightforward. So when we went into this amalgamation whatever they call together we went in with one mind. Àwọn tó ń bá wa àṣàì of àwọn ọ̀dà fẹ́ bá dé òkú ní àti ìkọ̀ nìyẹn. Because àwọn òwe àti mind sí ìkọ̀ tí ó yẹ amalgamation sí ìkọ̀ wọ́n fẹ́ dàrú ni wọ́n wá lọ pẹ̀lú inú kan. Ẹ bá dẹ̀ ti inú àwọn yòókù náà ti ṣe fáwọn lọ́wọ́ even along the line. But síbẹ̀síbẹ̀ ó ṣì ń pè ọmọlúwàbí ìtọ́lẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni. Ṣáyé ìsìn Yorùbá ti wò. Ẹ bá ògbà ká ń dàgbà ẹ ṣì máa rí tírèdì ọmọlúwàbí nínú gbogbo wa. Ó lè bá wọ ṣọ́ all those characteristics. So along the line, when we got the independence, what they told us was one Nigeria. And to keep Nigeria one is a tax that must be done. That was our orientation down to the Yoruba people. So everybody was trying to keep Nigeria one. Even that shit, meanwhile, inú kan yẹn ló kó bá wa. Inú kan. Ló kó bá wa that's why I'm free but now ó yẹ ká wá gbọ́n. Because bí àjò ilé lè yọ padà sí bẹ́ẹ̀ni àjò òdèdùn kò nílé má relé. Tí ibi kan bá dẹ̀ dùn yá padà tí èèyàn bá tí ọba tẹ̀lé kúkọ fún ogún ọdún tí ò bá pè ní èèyàn gbé gẹ̀lẹ́tẹ̀ lárugẹ. So ibi tó yẹ ká dé sí wọn fún pé àgbọ̀ yẹn mo rò pé torí pé àjọmọlúàbí ló fà. Okay, me ní sọ bẹ́ẹ̀ mọ́. Thank you for the correction. I will take the correction. But I will still blame. Àwọn yòókù bá wa finú kan lù inú kan yẹn lábàwọn ọ̀pọ̀ ẹ̀yẹ gbogbo fúláàbù ti di Awólọ́wọ̀ play. Wọ́n dé àwọn Ọ̀yọ́ yẹn náà máa ń rí mú lẹ́yìn wa láti dà wá. Ẹ ṣé mo dúpẹ́ o mọ́mí wa thank you very much ma God bless you ma thank you. Wọ́n ní pé kí n má sọ bẹ́ẹ̀ mọ́ o mi ì dẹ̀ ní sọ bẹ́ẹ̀ mọ́ lóòótọ́ ṣùgbọ́n kí n padà síbi tí mo ti ń bọ̀ kí mọ́mí wa tó pè wọlé nítorí pé ọ̀rọ̀ yẹn pọ̀ lálẹ́ yìí adẹ̀fẹ́ tíra láti yànnàná ẹ̀ débi tó lápẹẹrẹ kó tó di pé mo kó bá wọlé lálẹ́ yìí. Wọ́n ní wọ́n fi the mask of Queen Idia náà fi ṣe orí Festac ṣùgbọ́n tẹ́ bá wò dáadáa ní orí òkè kìíní yẹn àwọn Arab àwọn Sheikh Arab ni wọ́n yà síbẹ̀ tẹ́ bá magnify ẹ̀ dáadáa mo ti magnify it to certain level but even if you magnify it more and more I think that is the maximum I can get. If you magnify it more you will find out and if you see in the front ẹ rí i pé nǹkan méjì kan ni wọ́n yà síwájú orí arákùnrin yẹn tọ́báì ni àwọn ọba àwọn ẹ̀mí àwa nílẹ̀ Nàìjíríà ó máa ń ní etí ehoro ni kò kí ń ṣe onírogodo bíi tàwọn eléyìí bọ̀ kí ló wá dé tó fi jẹ́ Arab ni wọ́n yà sí etí Festac 77's logo nígbà tó jẹ́ something to do with the black people. Are they telling us pé they own us, they own the black people because they are the top and they are 10 in numbers and that is the 10 Arab nations. Ó sọ sí ni lẹ́nu ó bu iyọ̀ sí ìdí tí a ṣe gbọ́dọ̀ settle for anything less than our own nation nìyẹn ohun tún nìyẹn dáadáa
But because this is carving, you might not see it properly here. But when you look at the drawing, the original drawing, you will find out that you will see it in a better form. Nígbà tí wọ́n lọ bá Jésù tó ní pé ṣó yẹ kó máa san tax, ó ní kán mú wá, wọ́n ní image ta ni wọ́n yà sínú owó yẹn, ó ní image Caesar ni, ó ní give unto Caesar what belongs to Caesar. So is that why they taken all the money to the north? Before long, I will be going to the Shukuk or Shukik or whatever they call it. Because I want us to analyze things. Then I will progress to where I want to go. Eléyìí ibi tí mo ń lọ kọ́kọ́ leléyìí. Mo kàn fẹ́ ká understand ibi tí mo ti ń bọ̀ díẹ̀ ni kó tó di pé mo lọ ibi tí mo fẹ́ lọ gangan. So ẹ máa bí àì pẹ̀lú mi lálẹ́ yìí dáadáa. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi tẹ́ bá ti ń wọlé ẹ máa bá a like ẹ bá a pín. Ẹ̀kọ́ ńlá wà lórí program alẹ́ yìí. Ẹ̀kọ́ ńlá wà lórí program alẹ́ yìí. Ẹ̀kọ́ tí mo dẹ̀ fẹ́ ká kọ́ ni pé ká mọ̀ tòótọ́ ọ̀rọ̀ tó wà nínú nǹkan tá à ń ṣe. Mo fẹ́ ká mọ̀ kí ni? Mo fẹ́ ká mọ̀ tòótọ́ ọ̀rọ̀. The Fulani voodoos. Because we're that wọ́n ní kó má sọ pé àgọ̀ mọ́ àgọ̀ wọ́n ní ọmọlúàbí ló wà lára wa. Ìgbà tí gbogbo wa ń kó fún ẹran jẹ, tá ń kó fùkù jẹ, tá ń kó etí ẹran, ahọ́n ẹran, ìrù ẹran, ẹsẹ̀ bàbá ń kánù, tán dẹ̀ ti ṣe oríṣiríṣi sí nǹkan tán. Nǹkan tí èèyàn bá jẹ ó dàbí obìnrin tó ń fi ògùn sí oúnjẹ ọkọ ẹ̀ ni, wọ́n ló sọ ọkọ ẹ̀ di mùmú. Wọ́n ti fi ògùn so oúnjẹ fún wa jẹ títí wọ́n sọ wá di mùmú. Dọ́rọ́ ni má sọ pa àgọ̀. Wọ́n ti àti bọ̀kọ̀tọ̀ ẹ̀dọ̀ ìfun tó jẹ́ pé ilé ìgbẹ́ ni, all those nonsense tó máa ń rùn yẹn, right? Àwọn kan á tún àwọn obìnrin kan wà ń gbàtà wà kékeré wọ́n mọ bọ́ ṣe ń mú kíní ẹ̀ bọ́ ṣe ń sin, wọ́n á tún kìí bọ̀ báyìí, wọ́n á kìí bọ̀, wọ́n á tún yí padà, wọ́n á fọ̀, wọ́n á fọ̀ álọ́mù fọ̀, wọ́n á náà fọ̀ léègbẹ́. Àwa máa kó jẹ. Àwọn kan á ní ara ẹran ò da, inú ẹran ló da. And that is the beginning of the diseases. Ẹ jẹ́ kí n gbé bàbá wa ìwọlé kan bá a dá sí díẹ̀. Bàbá ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ètò. Yes sir. Hold on. Wọ́n tún ní kan tún jẹ́ roundabout. Èmi mọ̀ tó ń jẹ́ roundabout yẹn o. Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ sà. Ẹ ṣé sà. Àmín. ìrìnàjò tí a wà náà yìí àti débi tí a lọ. Ṣùgbọ́n àwọn kankan tí a máa sọ tí a máa lẹ̀ lóko. Tí a máa lẹ̀ lóko because àwọn ẹ̀gàn ló ń fọ̀ wá sẹ́yìn. Ẹ jẹ́ kí n sáré sọ kíní kan fún yín sà. Àwọn kan wà wọ́n lè máa fà á sẹ́yìn ṣùgbọ́n bí ta ti ń dúró ta ti ń he òkò dípò ká kọ́ sí tá à ń lọ ta ti ń dúró tá à ń he òkò ní tètè débi tá à ń lọ. Kì í ṣe gbogbo ajá tó bá ń gbóyàn lèèyàn máa ń jùkò sí o. Bàbá mi. Yes sir. Ẹ jẹ́ land. Ó yẹ nìṣó ẹgbẹ́ra lẹ̀. Ṣé rí ibi tí nígbà tí Jésù fẹ́ lọ Jerusalem tí àwọn èèyàn sọ pé kó sọ fún ọmọ ẹ̀kan mọ̀ sí kó yóò sànà mọ́. Ohun tẹ́ bá ní kó ń pa àwọn ọmọ lẹ́nu mọ́ pé òkúta á dìde kí a máa kí ó sánà. Ṣé ẹ pé kò sẹ́ni tó jẹ ẹ́ níyàn? Mi ò lè kóòtù Báíbù fún yín bàbá mi. Ṣé ẹ rí àwọn kan wà nínú ẹgbẹ́ àwọn bàbá wọn tó sọ pé wọn Afẹ́nifẹ́re tí ìparí oṣù bá ti kọjá tí wọn bá ti lè jáde pé Odùduwà nation náà ń fẹ́ ẹjọ́ ẹjẹ́ rárá tí wọ́n off ká mọ̀ pé youth ló ní project yìí lọ́wọ́. Ẹni tí ìjọba ń jà látọ̀dọ̀ wọn is F9 ni. Gẹ́gẹ́ tí mi sá wọn bá lè jáde nípa lóṣù pé nǹkan táwọn ọmọ wọn fẹ́ yóò ná tá a bá ti gba nǹkan tó less than Odùduwà nation àbí Yorùbá nation ẹjọ́ sà ní gbẹ̀ràn Yorùbá títí láéláé
àní gbọ́ nǹkan tó ń jẹ́ Yorùbá títí láéláé and the opportunity tó lọ́n dẹ̀ fún wa tẹ́ bá dẹ̀ rántí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ ó ní lẹ́yìn 20 ọdún ẹ̀pọ̀ 20 ọdún ti kọjá ẹ̀pọ̀ ti kọjá ọgbọ́n ẹ̀ náà bàbá yìí dẹ̀ gbọ́n ẹjọ́ àwọn bàbá tó ń sọ pé wọ́n wá ìsọ̀ṣọ́rìn yìí ẹjọ́ bàbá 85 bàbá 95 bàbá 75 ìsọ̀ṣọ́rìn tí wọ́n ń pariwo pé òun náà fẹ́ yẹn jọ sà ilé tó ń gbé ṣé ìsọ̀ṣọ́rìn ló fi kọ́wó ṣé kí n ṣe owó ìsọ̀ṣọ́rìn ló fi kọ́lé wọn wọ́n á ṣe ìsọ̀ṣọ́rìn lẹ́ni ṣé wọn ò ní kówó fún wọn ẹjọ́ sà ẹ jẹ́ ká notice àwọn bàbá táwọn máa lẹ̀ lóko ọmọ mi wà 40 years ọgbọ́n tó wà lórí ẹjọ́ ọgbọ́n bàbá 85 years tí wọ́n bá ń gbọ́ kán lọ kọ́lẹ̀ kí àwọn ọmọ wọn wọ́n pè wọ́n sínú ilé kán kìlọ̀ fún wọn ẹni bàbá tó bá sọ̀rọ̀ ìsọ̀ṣọ́rìn mọ́ kán lọ sílẹ̀ kán lọ lẹ̀ lóko pa àjẹ́ ni ó ń fà wá sẹ́yìn ẹ tó bá jáde tó bá lọ sí gbogbo ìlú ṣé Nàìjíríà ló jẹ́ kí pásítọ̀ pọ̀ ọmọ tó jáde tó jẹ́ ẹnjìníárìn kò lè ṣe ní tí mọ́ ìgbà tó rí iṣẹ́ ọ̀sọ̀rọ̀ ẹ̀ di pásítọ̀ Ọlọ́run ti pè Ọlọ́run wà street wà rí ṣọ́ọ̀ṣì mẹ́wàá Ọlọ́run ti pè wọ́n ẹni tó jẹ́ ẹnjìníà tó jẹ́ dókítà tó jẹ́ medical tó jẹ́ a lot of things àwọn bàbá yẹn gangan ló ń paná ògo ilẹ̀ àwọn ọmọ Yorùbá because wọ́n bá sọ pé wọn ò gba nǹkan ṣé federal government fẹ́ wá kó gbogbo wọn lọ́jọ́ kan náà ni ẹjọ́ tí oṣù yìí bá ti parí àti ọba àtàfẹ́nifẹ́re tí wọ́n bá lè sọ pé ẹni báyìí nǹkan báyìí náà wọ́n fẹ́ nílẹ̀ Yorùbá tí wọ́n bá ti lè sọ anybody tó bá ti sọ anything ìsọ̀ṣọ́rìn ẹ jẹ́ ká fèsì wọn ká lè wọn lóko wọn kò lọ́nà fún ọkà rọ̀nà lọ because kò sí nǹkan tó dí Jésù lọ́wọ́ láti má lọ sí Jerusalem àwọn gangan ló ń fa ago ẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀ lé ní pé nǹkan táwọn ọmọ wa ń fẹ́ òun náà ń fẹ́ àwọn ló dẹ̀ ń fa àwọn south east àwọn ló ń fa àwọn lọ́wọ́ sílẹ̀ because ibi tó yẹ ká ti gbọ́ òdodo ọ̀rọ̀ tá a bá ti gbọ́ ń bẹ̀ ká máa sọ pé à ń ṣe lábẹ́ iṣẹ́ lábẹ́ tá a ti ń ṣe for over 60 years tí ò lórí tí ò lídìí ẹ wo gbogbo ọ̀nà south west kò sí mọ́tò ẹ bá ra mọ́tò tuntun lé ní lẹ́yìn oṣù mẹ́fà ẹ lọ́ máa ṣọwọ́ ẹ lọ́ máa ṣọ́sẹ̀ mọ́tò tí wọ́n lò nílùú òyìnbó for 5 years tí wọ́n ò ní gírísì ọwọ́ lásán wàá ra mọ́tò Nàìjíríà lẹ́yìn oṣù kan lọ́ máa gírísì ọwọ́ so ẹjọ́ sà wọ́n ní tí bàbá dojú dé tó bá ṣe ṣíkà fọ ṣé rí àwọn báyìí tí wọ́n bá ní láti cooperate tá a bá fọ̀ wọ́n tí wọ́n bá fà ẹjọ́ sà ẹjẹ́ gbọ́ ọ̀nà dá miss tá a bá ti dì pẹ̀lú àwọn 2-3 lára wọn àwọn tó kọ àtọ́ tù ṣé òdì mọ́ kí mọ̀ pé wọ́n á kú. ẹ jẹ́ kí n béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín ní last year June Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams wọ́n sọ̀rọ̀ kan lórí heritage wọ́n sọ̀rọ̀ kan lórí heritage wọ́n ní pé àwọn tó máa gba Yorùbá nation wọ́n ní wọn ju 5% lọ. bẹ́ẹ̀ ni sà. wọ́n ní tá a bá ń wá kí gbogbo èèyàn support Yorùbá nation yẹn pé à ń da wàrà láàmú ni. ẹjọ́ sà 5% náà là ń fẹ́ sí. àwọn tó ń gbọ́wọ́ ẹ̀ sókè nísìnyí mi rò pé wọ́n ju 5% mi rò pé wọ́n ti ju 1% lọ pàápàá ó dẹ̀ ń loud sí i ṣùgbọ́n bẹ́ẹ̀ bí Ọlọ́run ṣe sọ fún mi ní oṣù tá a wà nínú ẹ̀ yìí April 2021 ní ó máa Yorùbá nation máa loud times 5 sí. bàbá mi ibi tí mo lọ gan nìyẹn ẹ jẹ́ jẹ́rìsà àwọn tó sọ pé nà láì wọ́n wá join ni wa pé na true ti dé but ṣe rí àwọn bàbá yẹn wọ́n lè fẹ́ lọ gba ẹ̀dọ̀ wọn wọlé ẹni tí wọ́n bá dẹ̀ ti gbé síta ẹ jẹ́ ká máa fáyà wọn lẹ́sẹ̀kẹsẹ̀ kó mọ̀ tutù because tó bá ti tutù wọ́n gbà pé a ti gọ̀ ọ́ ẹran tí bàbá wa kan ń gbà kan tó sọ pé ó sọ̀rọ̀ báyìí ìjọ́ kejì ó jáde olóhùn sọ rú ẹ̀ táìpé asálẹ̀ tí ń gbà yẹn ọ̀rọ̀ yẹn wọ́n á gbéjẹ wọ́n sọ pé a ti gọ̀ ọ́ so ẹni wọ́n sọ̀rọ̀ wọ́n padà wá dìnnà ẹ̀yìn o ẹ jẹ́ ká kọ́kọ́ fún wọn gbígbóná àwọn alájáde padà wá sọ tútù because tá a bá fún wọn ní gbígbóná padà because ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti ní ìdíkà máa àtáàkì wọn kàn lè sọ̀rọ̀ sókè wọ́n ti jẹ́ dòdò wọn fẹ́ sọ dòdò mọ́ àti gbogbo wọn pátápátá because owó orí wa náà fi ń jẹ náà fi ń ṣe ọlá. bẹ́ẹ̀ni sà. so ẹjọ́ sà tí wọ́n bá sọ̀rọ̀ kan pé wọ́n ṣe nǹkan báyìí ẹ bá gbọ́ lẹ́nu àwọn bàbá kan kó sọ pé restructuring ẹjọ́ sà ẹ jẹ́ ká gbé fọ́tò ẹ̀ àtorúkọ ìdílé ẹ jẹ́ ká post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì kó go viral. ok ẹ jẹ́ kí n mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ sà ẹ jẹ́ kí n fi ilẹ̀ kí n gbé pé kíákíá sà ṣe gbọ́ bọ̀dá mi ẹ ṣé mo dúpẹ́ o God bless you
bàbá wa ẹ ti wà lórí ètò ẹgbọ́n sókè. ẹgbọ́n sókè sà. hello. bàbá à ń gbọ́ yín yékéyéké. ẹ kú ètò. mo mọ̀ pé bó ṣe ń ta brọ́dà mi yẹn lára ni wọ́n ti ń sọ̀rọ̀ yẹn ṣùgbọ́n tá a bá ní ká wo bí ejò ṣe kù tó la ṣe máa dáná ẹ̀ á tiná bolé. because àwọn àgbàlagbà wọn kòwé kan wọ́n ní ká gẹ̀ òkun pèpèjú lòpin fìlà. tẹ́rí bóyá àwọn kan fẹ́ ṣe nǹkan kan o àwọn kan sọ̀pọ́ọ̀tì o kò sọ̀pọ́ọ̀tì kò dáwọn tó fẹ́ ṣe dúró. thank you. àgbẹ̀ mi ò dẹ̀ expect pé kọ́ọ̀tì ẹ̀ wò ó pé bóyá àwọn ọba kan máa jáde wọ́n á sọ pé òkè a sọ̀pọ́ọ̀tì àṣekínní kan kò possible. kò work. even I want you to know one thing most of governors wọ́n ṣe kí ni wọ́n lọ́wọ́ sí nǹkan tá à ń ṣe but the problem is that they can never come out and say it publicly. Ṣé mi mo sọ bẹ́ẹ̀ fún yín sà? Èmi ni mo mọ̀ fúnra mi sà. Wọ́n lè àwọn gómìnà lè má lè jáde láti sọ because okay ẹ wo South West nsìn ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé yẹn tó ń sọ̀rọ̀ síta. Ṣé mo rí sí tó fi sọ̀rọ̀ síta ni pé he's a PDP. Tẹ́ bá máa wo àwọn other governors tó jẹ́ APC most of the things wọn ò lè fi gbogbo ara ṣe kí ni wọn ò lè fi ta gbogbo ara jáde because their godfather àwọn là ń bájà and they are getting something from these people so kò really easy otherwise tí wọ́n bá ṣe jù bẹ́ẹ̀ lọ ọ̀bẹ máa bàdí wọn so ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe kínní yìí and I have one belief pé ilẹ̀ lérí ẹ̀ by God's grace we shall get there láìpẹ́ láì jìnnà dẹ̀ ni. ẹ ṣé mo dúpẹ́ sà ẹ ṣé mo dúpẹ́. ẹ jẹ́ ká pàdúrà àwọn tó ń ṣe lọ́wọ́ ká dẹ̀ fún wọn ní ìgbìyànjú. ẹ jẹ́ ká fún àwọn ọba ẹlẹ́sẹ̀gbẹ́ kan everything will become better. ok ẹ ṣé sà mo dúpẹ́ o God bless you thank you. wọ́n jump gun ni nítorí pé ibi tí mo ń lọ gangan mi ò tí débẹ̀ ṣùgbọ́n gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ mi tán fẹ́ pè wọlé I can't stop them nítorí wọ́n nífẹ̀ẹ́ mi náà ṣe pè wọlé I can't stop them so they are allowed to say what they want to say. Hello mama wa ẹgbọ́n sókè. Hello ma. ẹ jọ mo fẹ́ dá sí ọ̀rọ̀ tán sọ tán sí. ó yá à ń gbọ́ yín mà. nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn pọ̀ tí wọ́n ti gbọ́ tó bá di pé a máa wá vote eventually gbogbo utterances àwọn people yẹn ó máa jẹ́ kí kò ní jẹ́ káwọn èèyàn so many people are discouraged so we need to find a way to shut them up tó o bá support wa kàn shut up ìyíkìlì tó bá ti jáde tó wá sọ̀rọ̀ tí ò dáa ó yẹ ká kókó wọ́n ṣò wọn tó má ṣò wọn àwọn yòókù á shut up if you do tẹ́lẹ̀ bá ti fẹ́ support wa just shut your mouth up wọn ò ní láti máa jáde láti máa derail nǹkan tá à ń ṣe ó máa ń discourage àwọn èèyàn ni ó máa ń jẹ́ kí spirit èèyàn dampen so ọ̀rọ̀ pé ká máa gbà á máa fi wọ́n sílẹ̀ à lead wọn à move forward but they should just shut up ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún wọn kán gbẹ bọ́ọ̀ bá gbẹ̀nu dákẹ́ wọ́n máa rí dán ọ̀rọ̀ bá ṣe sọ pé kí ni ẹ̀yin náà máa ti lọ́yọ̀ sí wọ́n máa rí dán they have to shut up ṣé wọ́n máa ń rí ọmọ mọ́lá ọmọ Fúlàní kan tí ó gbèjà ara wọn ni wọ́n máa gbèjà ara wọn títí ikú ayé ni ara àwọn tá a fún ọ nìyẹn ṣé tó máa jẹ lòdì tó máa ti wá jẹ nǹkan yẹn ó wá ní pé kó máa wọ́n ta ọgbọ́n orí wọn mọ́ ni Ṣèyí Mákindé ògbèjà wa òun náà ń gbọ̀n kiri ni o ògbèjà anybody tó ìgbà tí àwọn èèyàn tó lọ ṣe mítì ní Màpó ló ẹ̀ṣẹ̀ ń tẹ̀lé wọn bíi Mèmúnà but tí ò bá tẹ̀lé wọn gbà yẹn tí ó máa lè dúró ni at least he follow them but deep down him irú nǹkan ta fẹ́ nìyẹn kò sọ̀rọ̀ ó dẹ̀ ń tẹ̀lé wọn kọ́ṣà gbẹnu wọn dákẹ́ they stop derailing people ẹ ṣé jàre. ẹ ṣé mọ́mí wa mo dúpẹ́ o. Mo máa close the call for some time. Kimbali, I express some few things for us. And ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ni pé wọ́n ní tí ọmọdé bá ṣubú wọ́n ní àwò wájú wọ́n ní ṣùgbọ́n tágbà bá ṣubú àwò ẹ̀yìn wò
nǹkan tí òwe Yorùbá wí nìyẹn. Bóyá ìyẹn wá dáa ká gbà fún wọn láti máa wò nísìnyí o àbí ká máa wo wájú tí wá lọ ní o àbí ẹni tó bá fẹ́ wẹ̀yìn kó máa wẹ̀yìn ẹni tó bá fẹ́ wo wájú kó máa wo wájú àwa tá fẹ́ wo wájú ká máa wo wájú lọ àwọn tó dẹ̀ fẹ́ máa wo ẹ̀yìn ká fi wọ́n lẹ̀ kán máa wo ẹ̀yìn wọn lọ. Ìmọ̀ bóyá nǹkan tó yẹ ká ṣe nìyẹn bọ̀ síbẹ̀síbẹ̀ èmi personally with the level of things I've seen, I know so many people want to leave the contraption called Nigeria. It's a zoo. It's never going to work. With the right mindset, with the right education, with the right information, because everybody has a right to express their opinion. We just have to explain things to ourselves. Bàbá mi, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi, ará mi, àǹtí mi, opinion tèmi leléyìí, opinion tiyín leléyìí, nítorí pé wọ́n accept opinion tiwa yẹn, we might not necessarily crucify them, but we should not let their opinion that we're not taking, that we look at as being stupid opinion, to stop us from agitating for Yoruba nation. Let them have their opinion. Let them keep their opinion. Let them say it. We know where we want to go. Kò dẹ̀ ń ṣàwa là ń ṣiṣẹ́ yìí. Mo dẹ̀ ti ṣàlàyé fún yín so many times. Ọlọ́run ló ń ṣe iṣẹ́ yìí kì í ṣe àwa fúnra wa. Nítorí pé tí wọ́n pàwọn la fẹ́ ṣiṣẹ́ yìí ni èmi ò lè bá yín dá sí Odùduwà nation, Yorùbá nation, mi lè bá yín dá sí láíláí. Nítorí pé anything to do with Nigeria mo ti write it up so many years ago. It gets to a stage I don't even go to Nigeria. In the last 20-something years now, maybe I only went to Nigeria one time. And the one time I only spent 4 days. Kódó ti pọ́n àfimíṣẹ́ ògùn owó mo yà túlẹ̀. Wọ́n kàn tí máa jíyàn gbẹ̀ngbà yẹn bóyá yé sí nǹkan bóyá ọjọ́ kan máa lò kan bá máa jí mi gbé. But if they don't agree to our own stand, our own opinion, at least they're not fighting us for not taking their own opinion. So we shouldn't be fighting them. We shouldn't be cursing them. We shouldn't be crucifying them. We just have to work harder and make sure we work harder to make sure we get to where we're going. This is why I titled this program, The Many Webs of Problems of Yoruba People, not nation, people. Because I see us having that problem, this problem, that problem. So it's too many problems. One of the problems we need to eradicate is if somebody does not agree to what we're doing, we shouldn't crucify that person because they have a right to express their own thing. The only thing, and again, the next thing we need to know that if somebody does not agree to us, somebody will come to you and say, oh, Nishorire. The only thing to disprove that person, to make that person wrong and feel bad about what they've said, is to work out and make sure you make it. So, I make it, I believe that is the right attitude. The attitude of calling names and abusing and saying kill, fight, die, it's not on. You might agree with me, you might not agree with me. Ogun owo, ogun owo. Peter Paul or Peter. Alágbára méjì, orúkọ ńlá méjì ó sopọ̀ mọ́ ara wọn. Paul and Peter. So, as I was saying, we have to prove them wrong. We have to work harder. We have to put in more pressure on our own side. Tí ọkàn bá léyìn òní ṣoríire, people ká kàwé wa, can move on
and do it better. Do what you're doing diligently. Do it, scrutinize it more. Put more pressure. Put more effort into what you're doing to make it in life. I think will be the best way. Rather than bọ́ra rẹ̀ kó yọ ẹ̀ṣẹ̀ tí àwọn tó ní kò ní ṣoríire yẹn. Tí ó bá ṣọ́ra gan kò ní ṣoríire. Prophet Dele Genesis ó sọ ọ̀rọ̀ kan ó ní pé tí atẹ́gùn bá ń fẹ́ atẹ́gùn fẹ́ igi méjì wà níbì kan igi ọsàn kan àti igi ọ̀pẹ kan ó ní tátẹ́gùn yẹn bá ń fẹ́ igi ọsàn á máa bá atẹ́gùn yẹn jà gbogbo èso rẹ̀ á máa jábọ́ ṣùgbọ́n igi ọ̀pẹ níṣẹ́ ló máa tẹríba fátẹ́gùn ìgbà tátẹ́gùn yẹn bá lọ tán gbogbo èso tó wà lórí igi ọsàn yẹn ó ti jábọ́ mi ò gbọ́ Yorùbá dé okay I will give someone who can translate it to Yorùbá èmi ò gbọ́ Yorùbá dé bẹ́ẹ̀ ìtàkùn ìṣòro àwa ọmọ Yorùbá maybe I should write it that way màá tún kọ ìtàkùn ìṣòro àwa ọmọ Yorùbá wọ́n ní kí n kọ title ní èdè Yorùbá ìtàkùn ìṣòro àwọn ìtàkùn àwọn wàláǹtakùn ìṣòro Yorùbá. I'll try my best. Okay. ABC, let me tell you something. ABC, I want to explain something to you. Yes. Tójú bá ń ṣe pin nígbà míì, èèyàn máa ń fi pin ẹ̀wọ̀n ojú ni. Ṣùgbọ́n nígbà míì, tójú bá ń ṣe pin, tí èèyàn bá fẹ́ fi pin ẹ̀wọ̀n ojú, èèyàn máa ń sọnù along the line. Ó wà lẹ́gbẹ̀ẹ́ títí ò ń rìn lọ, ojú ṣe pin, ó yọkùn báyìí, ibi tó tún wò báyìí tó bá ṣọ́ra mọ́tò àgbá ẹ. I'm telling you the truth. Leave the bad people, let them keep doing the bad. This is how I live my life, and it's been very, very fruitful for me. When someone is against me, I don't fight them. I press on. I do it better. I strive to achieve. I try to make it more. They used to speak as Yoruba representative. Now, everybody know they are not Yoruba representative anymore because Baba Adebanjo fúnra wọn sọ wípé àwọn youth ló ń ṣe kínní and they are what? Very powerful. Which means Baba Adebanjo recognize pé agbára tí àwa tá ń ṣe kínní gbé dání ó ju agbára tí wọ́n lọ. Ó ṣe pé àwọn tó ń ṣe kínní wọ́n ní agbára. Bàbá yẹn ó emphasize very powerful. Because before you can say someone is very powerful, ó mì pé nìyẹn lágbára jù ẹ lọ nìyẹn o. So they're not speaking for Yoruba people anymore. They're speaking for their group. They're speaking for themselves. They're expressing their own opinion. Ibi tí àwọn ò nílẹ̀, àwọn kí ni mo pè àwọn ò nílẹ̀ tí wọ́n fẹ́ lọ ló mátà o. Nítorí pé ibi tèmi rí táwọn ò nílẹ̀ fẹ́ lọ ní pé ó pè kí Yorùbá kó dá dúró fúnra ara ẹ̀ láì kó ẹran àtewúrẹ́ àtadìẹ papọ̀ mọ́. Nítorí pé a ti ṣe ó bu wá lọ́wọ́, a ti ṣọmọlúàbí, ó bu wá lẹ́sẹ̀, ó bu wá létè, ó bu wá nímú, ó bu wá lójú, ó tójú tiwa gan, ó mọ ẹ̀yìn ó lẹ̀ mọ́ wa nímú, ẹ̀yìn tútù.
Yes, the way things are going now, I'm telling you the truth. If care is not taken, we will end up with warlords. And I don't think we need that. Thank you, Toyin Akaba. Thank you. Let them say. Let them gbé mú. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹlẹ́nu máa ro. What we want to achieve is what is important. We don't care about anything else. We don't care about anything less. We just want Yoruba nation. Yes, I know when we get it, there's going to be a lot of scuffles the way we're going. If we don't manage it properly now, we need to seriously manage it now. And it's getting dangerous by the day. It's getting dangerous by the second. It's getting dangerous every time. Because we are not treading it the right way. And what do I mean by the right way? We don't want to fair water at by Yoruba nation. No. Nítorí pé ẹyin lóhùn tó bá ti jábọ́ kò ṣe kó mọ́ òun. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwa tá ń sọ̀rọ̀ tí a mọ̀ ó dẹ̀ pọ̀ o. Nǹkan tá a mọ̀ ló pọ̀ jù. We don't want 225 million angels. These angels cannot rescue Nigeria. Yes, you are right, sir. In Yoruba, they say, "Bí wèrè bá jí ẹni láṣọ kó, a kò lè tó nítorí bí èèyàn bá ń lé wèrè nítorí aṣọ tó kó, wèrè á di méjì tọrọ." Sometimes we have to shut our ears from what we don't want to hear. Because nígbà míì, àwọn tó fẹ́ràn wa nígbà míì tí a bá mọ nǹkan tí wọ́n ń ṣe nítorí pé wọ́n fi òye ṣe níbòmíì. Òye tí wọ́n fi ń ṣe, I will tell you a little bit. I might not be buying their ideas. I might not be supporting them. They will join us later. Thank you. Ọdún Ayọ̀. Thank you. They will join later. How many people joined last year? This time last year. Mo máa ń kọ́ tó yẹ pé this time last year tó ń bá gbọ́ tẹ̀ ń ṣe agitation wọn máa sọ pé kúrò ẹ̀dá sọ̀hún. But they're bored now. And I'm telling you by the grace of God, more than 50% more of the people we have currently will join before the end of this month. Some of you will feel disappointed next week. That's a prophecy. But don't get worried. We will face disappointment next week. We face disappointment next week. But don't worry about it. Because I won't need less fresh in here. ABC. What you have at hand now, your parents does not have it. The facilities you have then, they have then, is different from the facilities we have now. Then, nǹkan tí wọ́n bá ṣe ni wọ́n ṣe, kò sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́. But you know what? Láyé ìsìn, ẹni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wọ́n pọ̀ rẹpẹtẹ. 25 years ago, 10 sọ yẹn. 25 years ago, 10 sọ yẹn. Right? Tí wọ́n bá ṣe anything, kò sí anybody tó lè call one out. Wọ́n láyé ìsìn, about 100,000 people will call them out when they're wrong. And you know why I'm doing what I'm doing? Because God has ordained me to do it. I'm not doing that of my own will, because I am not this strong to do this. You have to be very, very strong to do what I'm doing.
I don't sleep during the day, and I don't go to bed until early hours of the morning. And by 10 o'clock, 11 o'clock, I'm up again. I don't get more than 5-6 hours sleep every day. All because of Oduduwa nation, Yoruba nation. I want to flood Nigeria with Yoruba nation t-shirt. I'm trying to flood Oduduwa land with Yoruba nation t-shirt. So that no matter what they say, let them say ni. Màtí sọ̀rọ̀ story Ìjàpá kan fún yín again. Ẹ jẹ́ kí àwọn tó fẹ́ gba yes, they will come, they will join. Yes, thank you very much. I saw your hand though. Danny boy. Nigeria has been dead since 1970 something. I can try that to passion it. Now we find out it's not passable again. ABC, maybe you need to call me later on so that me and you can have a heart-to-heart rubbing minds. Thank you, Julius. We're on the move. There's no stopping now. There is no stopping. You can't stop us. We're on the move. No, many people that are following now, they want to go back, because I have series of conversation for the last few weeks complaining about how we're handling this. People are complaining bitterly about our Omoluabi attitude that we put in the bin. And because we put our Omoluabi attitude in the bin, right, they don't want to follow us anymore. So many people don't like the way we talk to others. We're becoming a rogue, rude children, I was told. And we need to change that attitude. Sorry, I will display the number in a minute. I don't want any call for now. Please, I'm begging you in the name of God. Then I will open the line again. You have plenty of time to talk. If you want me to be here till 12 o'clock, I will be here till 12 o'clock. You will be the one to decide when I should finish the program tonight. If you want me to shut up and go and close the program, please tell me online and I will shut up and close it. As long as I have about 50 people from this 200 and something people watching, I will close it. If I'm talking something that you're not happy with, you should tell me to shut up. 50 people should type shut up on the screen and I will shut up and I'll close it. But if not, I will keep the line open later on so that everybody can vent that they can take out their anger on me. And not on the babas, not on the people who are not supporting us, not on even the youth that are not supporting us. There's so many of my hate that said it's not going to be possible. Brother Akim, you know what? We can do it ourselves. We can do it together. I remember last year when they came to me about this agitation. The gentleman that came to me, Mr. TJ, he has what? I can phone him now. I said I will follow them because this man can do attitude. That is one of the things that make me succumb to them. I don't want to know anything about this thing. I don't want to know. Well, he came to me with a can-do attitude. That is the attitude I want all of us to take on board and have this can-do attitude. We are doing so many things that are not necessary. That's not going to make impact into what we're doing. We need to start doing
100% or 85%, 95% of what we have impact on what we're doing. Educating the people. Educating the people. Educating the people. Okay. Thank you. Bọ́lọ́run ṣe fẹ́ kó ṣeé ṣe yìí, ó máa ṣeé ṣe lágbára Ọlọ́run. Ó dá mi lójú pé ojú òní ti èmi kíní kékeré yìí lórí nǹkan tá a gbé dání a máa gba Yorùbá nation yìí. Mi ò dẹ̀ ní sinmi. Gbogbo ọ̀nà tó bá gbà. Okay, because I moved the microphone away. Sorry. Gbogbo ọ̀nà tó bá gbà pátápátá. Gbogbo ẹ̀ la máa gbé gbà. A ní gba ọ̀nà tí ò ní jẹ́ kí a débẹ̀. Even when we fail, we will take another route. Because success is not measured by failure. Until we get there, that is when we can say we've been successful. Àmì ojú òní tí gbogbo wa. Ẹ jẹ́ ká ṣe lọ́nà tójú òfin ní tiwa. Ọ̀nà wo ni ọ̀nà pé ká tẹra mọ́. Ẹ jẹ́ ká tẹra mọ́ nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ ká wọ̀ tún. Ẹ má jẹ́ ká wò sí. Ibi tá wa ń lọ nǹkan tá gbé dání, ibi tá ń lọ ní ká kọjú mọ́. Yes. Can do attitude, it is possible, it is possible, it is possible, and that is what we need to do. And that is what we will do, and that is how we're going to get there. Bàbá ni wọ́n, àgbàlagbà ni wọ́n, ọmọdé ni wá. Wọ́n ní tí ọmọdé bá ṣubú, wọ́n lá wo wájú. Wọ́n ní tágbà bá ṣubú, wọ́n lá wẹ̀yìn. Àwọn fẹ́ máa wẹ̀yìn ni, ẹ fi wọ́n lẹ̀ ẹjọ́ máa wẹ̀yìn. Ẹ jẹ́ ká máa wájú. Ọ̀gángan ọ̀nà lálákè sọ ni wọ́n sọ. Jẹ́ ká ronú sí i. Wọ́n lè ní tí ọmọdé bá ń gégi nínú igbó, àgbàlagbà ló mọ tó máa wó sí. Òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ lè mọ tó máa wó sí. Bọ́ àwọn ò fẹ́ kó wó síbi tó máa wó sí tẹ̀tẹ̀lẹ̀ yẹn. Àwọn ò fẹ́ kó wó síbẹ̀ mọ́. Ibi rere lọ̀rọ̀ wa máa jálẹ̀ sí. Yorùbá nation ní final destination tiwa kò dẹ̀ sí nǹkan tó máa di lọ́wọ́ láṣẹ Èdùmàrè a máa débẹ̀. Omi ni wọ́n ń kọ mí nítorí pé à ń wo ariwo ọjà jù. Ariwo ọjà iná lẹ kọ́ mi lédè àǹtí mi Adéjọkẹ́ ọmọ ọba l'Amẹ́ríkà ó ní òfúùtù fẹ́ẹ̀ tẹ̀. Tó bá jẹ́ òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni kí ló wá dé tí a ṣe bó ṣe ká ṣe. Ẹ̀gbọ́n mi láti ìlú aláwọ̀ funfun àwọn tó kúrú ló mẹ́lù yín ẹgbọ́n sókè màá gbà pé yín nítorí pé ó ti pẹ́ tí mo ti bá yín sọ̀rọ̀. Ẹ ká lẹ́sà. Ṣé ẹ gbọ́ bí mo ṣe credit bí mo ṣe pè yín? Mo ní ẹ̀gbọ́n mi láti ìlú àwọn aláwọ̀ funfun kúkúrú làwọn tí ń bẹ́lù yín. Ó yá ẹgbọ́n sókè sà. Òyìnbó náà ni wọ́n ṣe bá aláwọ̀ funfun ni wọ́n ṣùgbọ́n wọ́n kúrú nílùú yín àwọn tó wà bẹ́ẹ̀ kúrú wọ́n máa ń kúrú wọ́n ga. Báwo ni? Yes sir. Yes sir. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe sá mo dúpẹ́ o. Ṣé rí ọ̀rọ̀ bàbá pátọ̀rọ̀ ti yẹ ọ̀rẹ́ bàbá mi ni ọmọ Àkúrẹ́ ni mí. Ṣé rí ọ̀rọ̀ pátọ̀rọ̀ ti ọ̀rẹ́ o tómi lójú wa mi ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rẹ́ ni wọ́n gidi o máa wá sí ilé ẹ̀ wọ́n jẹ́ ọ̀rẹ́ gidi báyìí sí wọn náà bá bẹ̀rẹ̀ sí. Bó ṣe wá sọ̀rọ̀ náà ó jẹ́ kí n mọ̀ wípé ọjọ́ bàbá mi sọ tẹ́lẹ̀ rí pé àwọn bàbá yìí ni wọ́n ń ṣe
bàbá tó bí lọ́mọ tíṣà ni. Àwọn náà pàápàá náà. Principal náà ni bàbá. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni tíṣà ni wọ́n. Tí mbàlá kò gbọ́ àwọn. Mo lọ wádìí nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sá mo lọ wádìí gbogbo kínní yìí mo lọ wádìí ẹ̀. Bàbá Fáṣẹ̀rántì àti tó bá dákọ̀ ládì mi tó bá dárúkọ ẹ̀ mo ṣe sọ́rọ́ ètò yìí wá mọ ọ̀rọ̀ àpòpá tó bíbí lọ́mọ kẹsàn mẹ́rin àti máa kọ́ báyìí wà ní ìjù náà ìgé ìfáṣọ́ pé báyìí ní ẹgbẹ̀rún orúkọ báyìí ní ìjù ọ̀rọ̀ báyìí mọ̀ pátá àti ṣe débi òjò ìyàwó age group ẹni wọ́n lè ṣe pàtì kan gbà yẹn tó ń pè ní UPN nígbà àwọn bàbá wọ̀nyí àwọn ní epo ẹ̀dálẹ́yìn Awólọ́wọ̀ ń gbà yẹn náà jẹ́ kí gbogbo Yorùbá kó tòrò gbà yẹn wọ́n tún gbé sí náà ní ọjọ́ tó fẹ́ kú tọ́sí wọ́n tún gbé ìkan tó fẹ́ ṣe wọ́n tún gbé dání. so gbogbo kí ni wọ̀nyí ikú tó kọ́ pé ọ̀rọ̀ tí wọ́n ò dùn níbi ìdí pé àwọn tó bá gbọ́ ọ̀rọ̀ tó bá gbọ́ àwọn tó yẹ kó ṣèfẹ́ darapọ̀ mọ́ ọ̀rọ̀ Yorùbá tó ń gbé kàlẹ́dà tó gbé afẹ́ lọ ṣé táwọn tí máa ń gbọ́ náà wọ́n dà kí àwọn àbáyọ̀ ọ̀rọ̀ tún sọ̀rọ̀ yìí àwọn náà tó máa sọ̀rọ̀ àkì ìyẹn sọ pé ó yẹ kéèyàn kó tí ojú bá ṣe pín láti wọ́n. Àwọn àwọn yìí tó bá lù gara wọn ọmọ ọ̀dọ́ lè mi tó bá kó èjì tì wọ́n gbà mí tó bá nà wọ́n gbà mí kọ́ nà wọ́n. Àwọn ọ̀gá àgbàlagbà ni wọ́n àgbàlagbà wọn kì í dá àgbàlagbà lẹ́lẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ kì í ṣe irú ẹ̀gbá bẹ́ẹ̀ lè fi sọ. Fúlàní máa ń nà wọ́n. Fúlàní nínú àgbàlagbà. Fúlàní máa ń nà wọ́n bẹ́ẹ̀ àwọn Yorùbá wọn kọ́ wa bẹ́ẹ̀. Láà lè wojú wọn. Pé dákọ̀ máa sọ̀rọ̀ sí wọn náà ní pé bàbá tó tẹ̀yìn ṣe ọjọ́ iwájú lẹ̀ ń bàjẹ́ yìí. Bá pè àwọn èèyàn méjì mẹ́ta lákùrẹ́ sí àwọn ọ̀rẹ́ ìgboro wọn tó wà lákùrẹ́ tí bá pè wọ́n àwọn adé basket àgbogbo tó jẹ́ pé àwọn olóde àkùrẹ́ mú bá pè wọ́n sì mo lè bá sọ pé ẹ lọ ní bàbá Fáṣẹ̀rántì kẹrẹ bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ tó wọ́n sọ yìí ó àfẹ́tẹ̀ ọmọ àkùrẹ́ wá pàtó. Ikọ̀ burúkú ni kò yẹ ká gbọ́ láàrin ìta a lọ sí ìrìn àjò àwọn fà pa àsẹ́yìn tí wọ́n fẹ́ ká dé ìrìn àjò wọ́n fẹ́ ká ṣoríire ni àwọn fẹ́ ká yáyé wa kó bàjẹ́ ni. Mo tún wà ní àpọ̀jà ní ìsọ̀tún 9 years in overseas. Ìfowópamọ́ àwọn $200 million last year ní Nàìjíríà mẹ́yẹ. I have container more than 3 containers ní àpapọ̀ mẹ́yẹ for the past 7 years fún àbádọ́ ẹ̀ fún wọn bẹ́ẹ̀. Because of all this kúlà ní Hausa náà ni wọ́n bíìlì mi. Ó kú àbádọ́ ẹ̀ fún wọn bẹ́ẹ̀. Ibo la ń lọ tá a lè bó la ń lọ. Bàbá Fáṣẹ̀rántì ọmọ ẹ̀fọ́ tó rí ẹ̀dá. Ó nà ọ́ sọ́mọ ẹ̀fọ́ tó rí ẹ̀. Ojú ayé ẹ̀kọ́ náà wọ́n sí. Àwọn táyé wọn bá ti bàjẹ́, wọ́n mú agbátẹ̀lọ́ bí ìkú fún wọn, wọ́n máa wọ́n ẹlòmí táyé wọn bá bàjẹ́ náà bá fún wọn. Ó náà sọ ọmọ ẹ̀tọ́ yìí tó jẹ́ dọ́kítọ̀, ọmọ ẹ̀tọ́ tó yẹ nínú Nàìjíríà, ó náà wọ́n sí. Abátẹ̀mí tíṣà ló ṣe. Ọ̀sán ẹ̀tọ́ tó yíre bọ́sà àjọyè gbogbo pátá àjọyè bẹ́ẹ̀, kí láti Nàìjíríà àjọyè náà. 29 years dàpọ̀ tí mo tó yẹ nìyẹn. Àwọn ẹ̀gbọ́n tó jẹ́ tíṣà tẹ̀gbọ́n mi tó ń bí tó jẹ́ first born second born tíṣà ni wọ́n ọ̀jọ́ ire náà ní Nàìjíríà náà ni ayé nìyẹn ni. Ká máa pàṣẹ tí wọ́n fẹ́ pàṣẹ gbà. Ẹ jọ tó wà bẹ̀rẹ̀ pé bá ṣe ń lọ yìí tí wọ́n bá yọ̀ fẹ́ kó máa gún wa lẹ́sẹ̀ ṣe ká yọ kó bẹ̀. Tá bá yọ tá lè ṣe ni pé tá bá ní ká tún tẹ̀ kí a ti yọ kó lè nú ẹsẹ̀ wa àfọsílẹ̀ ẹ̀gẹ́ ẹ̀ tó pọ̀ lẹ́yìn àtúnṣe gún un. Ẹ ká kúkú àkọsílẹ̀ pé a máa fi bà á jẹ́. Ìgbàgbọ́ kó tó kú ọlẹ́sẹ̀ yẹn ká kúkú àkọsílẹ̀ máa fi bà á jẹ́. Nígbà tó bá ti àwọn tó bá bọ̀ lẹ́yìn wọn lé pẹ̀tẹ̀ mọ́. Irú àwọn bàbá àwọn bàtà ń sọ wọ̀nyí. Ẹ ká gbá wọn wí. Àbádé bó bá jọ bó ṣe wà yẹ. Èmi kò bàbá yẹn tèmi mọ̀ ọ́n náà fún bàbá yẹn tiẹ̀ mọ́. Bàbá yẹn èpè ẹ̀dá ni. Olùwàyọ̀ lọ sẹ́yìn bàbá yẹn. Àgbàlagbà sọjá bó ṣe wà yẹ. Ẹ mọ nǹkan tí mo fẹ́ ká ṣe sà. Bàbá mi ẹ mọ nǹkan tí mo fẹ́ ká ṣe. Mo fẹ́ ká encourage àwọn èèyàn láti join wa. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ àwọn bàbá yìí sílẹ̀. Ẹ jẹ́ ká máa press on pẹ̀lú nǹkan tá à ń ṣe. So that wọ́n bá rí pa ìdúró wọn. Ẹ sà àwọn báyìí lágbára gan nílẹ̀ wọ́n lágbára. Wọ́n use to lágbára wọ́n lágbára tẹ́tẹ̀lẹ̀ wọn lágbára mọ́. Adé sọ̀dí tí mo sọ bẹ́ẹ̀ fún yín. Màá sọ̀dí tí mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn mo accept. Bẹ́ẹ̀ni àwọn èèyàn máa sọ nígbà táwọn kékeré àwọn sọ pé Awólọ́wọ̀ wọn sẹ́ni fẹ́ri àwọn kìnnì kan. Àwọn báyọ̀ fẹ́ pé wọ́n ti mú omi ìwà nú ẹ̀jẹ̀ wọn tó bẹ́ẹ̀ àwọn tó fẹ́ sọ ní Adépàjọ àwọn kìnnì kan ọ̀bọ̀dá ìjẹ̀gùn ọmọ ogun sẹ́ẹ̀tù yẹn.
Jẹ́sà bẹ́ẹ̀ yẹn so kí ni yẹn àwọn èèyàn ìjà àwọn kan apá ìwà jẹ́ pé nǹkan táwọn báyìí bá sọ àwọn dì mú pé àwọn báyìí ló sọ̀rọ̀ yìí. So ìyẹn ló fi ń dùn mí pé kò jẹ́ kí àwọn àgbàlagbà bẹ́ẹ̀ kọ́ bọ́ ta kọ́ máa bá tọ́lọ ọmọ wọn ń ṣe kọ́ máa bàjẹ́. Tọ́rọ̀ ò bá jíjẹ́ máa mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe yìí pé ẹ lè sọ̀pọ́ọ̀tì wọn ẹ dákẹ́ nu yín bẹ̀ ẹ wọ́n lóde kí ẹ dákẹ́ nu yín ká máa jò ní ẹ wá bí aṣọ òkùnkà ẹ ti bẹ́ nu yín. Má sọ̀rọ̀ kan ó tọ̀rọ̀ bá ti kẹ́ inú tọ̀rọ̀ gbogbo pé òtí bá sọ̀rọ̀ ọdún sẹ́gbọ́ ògiri máa sọ̀ sẹ́gbọ́ ògiri wọ́n nìkan máa bọ́ ògiri sọ̀rọ̀. Sọ̀rọ̀ èdè Àlàdé wúwo sọ̀rọ̀ èdè Àlàdé wúwo. Tó bá ti wá sún ẹ wà wá jókòó fúnra ẹ tó wá gbọ́dọ̀ wá bá ẹ kò lè sọ̀rọ̀ wọn kó sá ti rẹ̀ ẹ́. So irú àbá yẹ kó jókòó gbọ́dọ̀ nú tọ̀rọ̀ bá dún ọ nú ó dákẹ́ síbẹ̀ kì í ṣe ìjà tó wà láàárín Afẹ́nifẹ́re bàbá kan ìkan jù mí lọ èké tó nígbà fún ẹ̀kọ́ gbé síta àwọn tó tẹ̀lé náwó àdé ìsàmúlẹ̀ ìgbé wọn ẹ fún ọláyè kọ́láyè lọ kọ́láyè lọ táwọn náà wà yìí bàbá yóò lè fi 5 years 10 years tọ́wà yóò máa kú adébàbà yóò lè fi 5 years 10 years tó máa kú tó máa sọ̀dà àwọn gbọ́dọ̀ kàkà tó èjì wọn àwọn gbọ́dọ̀ kàkà tó èjì wọn wọ́n fẹ́ pa wá bí fún àwọn tó kú wọ́n fẹ́ pa wá bí ọmọ ṣe tán tó ń dùn mí nìyẹn sà ó ń dùn mí gan èmi tó wà bí mo ti wà nígbà yìí 52 years mo wà yìí I thank God mo tún du àwọn tó jẹ́ pé ó wà ní 32 30 29 ọjọ́ iwájú olè ní rò pé wọ́n yìí fẹ́ rí bá ọmọ yìí wọ́n tẹ́ bá 29 years tó ti jẹ́ pé gbogbo nǹkan tí mo ní wọ́n bàá jẹ́ àwọn tó pọ̀ nǹkan á lè yọ fún wọn nìyẹn náà. ok bọ̀dá mi ẹ jẹ́ kí n kọ́ tí ń ṣọ́ọ̀tì bẹ́ẹ̀ sà ẹ ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run ẹ pè mí lẹ́yìn ètò nítorí pé mo ti ń wá yín tẹ̀tẹ̀lẹ̀ ó lọ́rọ̀ tèmi àti ń jọ sọkù tẹ̀tẹ̀lẹ̀ ẹ jẹ́ kí n gbé ìpè yẹn díẹ̀ sí i ẹ gbọ́ ìpè yẹn pọ̀ lórí ètò lálẹ́ yìí so ẹ jẹ́ kí n gbé ìpè ẹlòmíì ẹ gbọ́ ẹ pè mí lẹ́yìn ètò sà. àmín mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi dá sétò ìfẹ́ náà ló wà ń bẹ̀ tí a fi ń bá ọ̀rẹ́ jẹ̀kọ nítorí tí ò bá sì fẹ́ ń bẹ̀ lókàn yìí dandan kẹ́ ẹ bá ń dá sí náà ṣùgbọ́n nítorí pé ìfẹ́ ló wà ń bẹ̀ náà lè ṣe ń bá mi dá sí mo mísì ọ̀pọ̀lọpọ̀ calls lálẹ́ yìí inú mi ò dẹ̀ dùn nítorí náà mo ṣe gbé nọ́mbà tó wà lójú òpó yẹn jáde tẹ bá pè sórí nọ́mbà tó wà lójú òpó yẹn ó dà ní kó fẹ́ pè mí ju àwọn ìtẹ́ ìpè lọ bàbá wa tó wà lórí ìkànnà ẹ gbóhùn sókè Mr. Paul ẹ máa pè yín padà Mr. Paul bàbá wa ẹ gbóhùn sókè. ok sir ẹni tó ṣe pè tán yẹn ó ní point tó sọ ṣe rí àwọn bàbá Afẹ́nifẹ́re ọwọ́ rẹ̀ fà tán pera wọn ẹni tí wọ́n máa dá sí nípìn ó bẹ́tà kó dá sí ṣe rí kínní ó nígbà kan báyìí tí tèmi àti Mrs. Èyèdára nígbà kan a sọ̀rọ̀ gbà kan tí mo sọ fún wọn mo ní pé mo gbé díẹ̀ pẹ̀lú àwọn Haúsá mo sọ fún wọn mo ní pé ṣe rí gbogbo kan tó ń ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá kò kì í ṣe ojú lásán ó ṣú 100% kò kì í ṣe ojú lásán àwọn pípì yẹn wò ó ṣojú lásán because ṣe rí àwọn pípì yẹn wọn ò ní any hope ju àwa Yorùbá àti Ìgbò lọ tẹ bá ń lọ sí north dáadáa ẹ mọ̀ wípé wọn ò ní any hope torí ẹ̀ náà wọ́n máa fẹ́ make sure pé wọ́n ṣe gbogbo nǹkan tó bá máa gbà láti gbà pé káwà papọ̀ àwọn wọn ò ní future rárá àwọn pípín yẹn Haúsá ò ní future kankan rárá tẹ bá débẹ̀ tẹ bá lọ síbẹ̀ ẹ mọ̀ wípé àjọgbé ayé pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe wọ̀ sí lórílẹ̀ Yorùbá sà kò sí kankan tí a fi jẹ́ pé àjọ fi jẹ́ ẹgbẹ́ gbogbo rádàrà ilé ayé wọn rádàrà torí ẹ̀ ni wọ́n heavy Yorùbá wọ́n heavy wa gbogbo kan tí wọ́n ń ṣe pé ká lè jọ education wọn is 0 ni wọn ò ní kankan kò sí ètò Haúsá pẹ̀lú education in fact ọjọ́ tán sọ wá papọ̀ ọjọ́ yẹn ọjọ́ burúkú ọjọ́ ọba gbọ́ ọjọ́ gbogbo ìgbà ní ẹ̀wò ibi tí ṣẹ́rí ìlú táwa ẹ̀ gbogbo ìgbà la máa ń sọ pé kí ni àfẹ́ kí ni àwa wá sí ìlú yìí tí ó bá jẹ́ pé Yorùbá ó ti di nǹkan míì ṣẹ́rí bí ìrèké ní ìlú tí mo wà nìkan ni wọ́n jẹ́ nǹkan tí wọ́n jẹ́ àti mineral resources apart of tourists. ẹ bá mi gé pépèpé sáà nítorí èrò ti pọ̀ jù lórí èlò.
so reason why tí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí àwọn pípì yẹn wọ́n sì máa ṣe gbogbo nǹkan tí wọ́n máa ṣe lábẹ́lẹ̀ tí ó yẹ pé spiritual ni mo sọ fún yín ò kún sọ̀rọ̀ spiritual so àwa náà I think for now àwa náà I need spiritual something that bóyá bàbá Adébánjọ dẹ̀ ti jẹ àti bàbá Fáṣọ̀rántì bóyá ti jẹ màálù bóyá sì ń jẹ màálù bóyá torí ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀. gbogbo apáta la jẹ́ ìbí gan mo láìkì fún màálù ń gbà yẹn gbogbo apáta la jẹ́. ẹ ṣe jàre olóòótọ́ ni ẹ jẹ́ kí n fi yín lẹ̀sà kí n bá bọ̀dá mi tó wà lórí ètò lórí ìlà kan náà bàbá wa tó wà lórí ìlà ẹgbọ́n sókè ẹ ti wà lójú kan náà 1593 mọ́mí wa ẹ̀ka lẹ́ má bínú o ẹ̀ka lẹ́ mọ́mí wa o. mo fi ọlọ́run fẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ni ṣe rí Mrs. Elabo ló ń pè yín láti Coventry. yes ma. gbogbo ètò yín dẹ̀ ni mo máa ń gbọ́ ní àgbọ́yé yékéyéké àmọ́ ó kàn ṣe ni láàánú pé bó ṣe rí pé ibi tó tún dé yìí pé ó tún rí báyìí. àmọ́ káwọn ọmọ Ísírẹ́lì kọ́ tó làlùyọ kọ́ tó rìn àrìnjá kí wọ́n tó ṣẹ́gun ó mà ní tójú wọn rí. bẹ́ẹ̀ni àwa náà dẹ̀ máa ṣẹ́gun ojú wa máa rí oṣù máa ṣẹ́gun ojú wa kàn tí ẹ lè rí púpọ̀ mọ́ lágbára Ọlọ́run. ẹ wo ojú wa ti ṣẹ́gun. àmín. ojú wa ti ṣẹ́gun omijé gbọ̀n mí nígbà tí gbogbo tí bàbá Fáṣọ̀rántì àwọn ọmọ Fúlàní ìrọ̀lẹ́ náà dé ni wọ́n pa ọmọ ẹ̀ tí wọ́n gbójúlé ó ṣe ni láàánú àmọ́ a máa débẹ̀ dandan lágbára Ọlọ́run dandan níta idán ẹ jẹ́ ká kàn nígbàgbọ́ wípé a máa débẹ̀ dandan nínú ọ̀fìn nínú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ máa ń dàgbà. báwa. ẹni tó bá máa jẹ oyin orí àpáta àwọn náà la máa ń sọ pé kò ní wẹnu àké àbí. ẹ̀yin náà lè kọ́ wa bẹ́ẹ̀ mọ́ mi wá. dandan ni a máa ẹ wò dandan ni a ti gbà á dandan ni a ti gbà á kìkì ká ṣáàfì gbàgbọ́ ọ̀rọ̀ mọ́ ká dẹ̀ túbọ̀ máa kí pẹ̀ Ọlọ́run ó tán ká dẹ̀ máa ṣe àwọn nǹkan tá à ń ṣe. olórí bẹ̀ nìyẹn ká má jẹ́ ọ̀rẹ́ wa. a ní jẹ́ kó rẹ̀ wá ni ní jẹ́ kó rẹ̀ wá ní sà. ẹ ṣe gan ìyá wa mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe bá mi dá sí ẹ má jìnnà sí wa o. o ti àlè jábọ́ mbẹ̀ a ti wà lẹ́yìn Ọlọ́run kò dẹ̀ lè jábọ́ lẹ́yìn wa kò ní kò dẹ̀ ní ti wá sílẹ̀ a ti gbà á tán a ti gbà á tán. ẹ ṣe gan ni mọ́mi wa ẹ jẹ́ kí n fi ilẹ̀ kẹ́ máa lọ mà thank you very much ma ẹ ṣe mo dúpẹ́ o ẹni tó ṣẹ̀pẹ̀ wọlé ẹ ní sùúrù o bàbá wa ẹgbọ́n sókè sàá ti wà lórí kan náà ẹni tó ṣẹ̀pẹ̀ wọlé 4492 ẹ ní sùúrù bàbá wa tó wà lórí látẹ̀ tẹ́lẹ̀ tí mo ti hó ti pẹ́ ẹgbọ́n sókè. bẹ́ẹ̀ ni sà yín ni sà. bẹ́ẹ̀ ni sà. ẹ̀yin ni sà. 4494 yín ni mo bá wí sà. ok ẹ ṣe fẹ́tẹ̀ ni o. olúwa ló ṣe sà. ẹlẹ́gbọ̀n ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sí yẹn ní wọ́n pè yín wọ́n dẹ̀ bá yín sọ̀rọ̀ pé ó dùn àwọn pé àṣebí ọmọlúàbí mo ẹ mọ̀ pé. no àwọn bàbá kọ́ ló pè mí o àwọn bàbá kọ̀ọ̀kan ò pè mí o àwọn èèyàn wa ló pè mí pé àwọn ò nífẹ̀ẹ́ sí bí a ṣe ń sọ̀rọ̀ bá ṣe ń ṣe bí jàgídíjàgan wípé àṣebí ọmọlúàbí àwọn tá ti convince tó wà ní London tó wà ní diaspora náà ló pè mí both in London both in America náà pè mí pé káfí yes sir. nínú gbogbo ètò tẹ máa ń ṣe. èyí kìíní yẹn sílẹ̀ lẹ́yìn bọ̀dá mi. ok nínú gbogbo ètò tẹ máa ń ṣe èmi ò rí ibi tó jẹ́ pé àti ń ṣe ọmọlúàbí wa ẹ gbà bẹ́ẹ̀. no kì í ṣe lọ́dọ̀ mi o kì í ṣe lọ́dọ̀ wa níbí báyìí tá náà ti ń sọ o wọ́n ní àwọn ètò tí àwa agitator ń ṣe. ṣẹ́rí ẹja àsòtọ́ fúnra wa táyé kọ́yìn gan-an bí wọ́n jẹ́ bèjì wọn ò lè rórí kan náà wọn ò lè rórí papọ̀ lẹ́ẹ̀kan náà. wọn lè gbọ́ra wọn yé lójoojúmọ́. àwọn míì lè máa ṣe ti wọn ó jẹ́ pé ó lè wí involve ebú ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ náà. bẹ́ẹ̀ni sir because I need you náà láti lè call wọn a lè call wọn to line. yẹ bọ ṣẹ́rí bó ṣe ká ẹlòmíì lára náà ṣe express ara wọn sí. ó máa káyọ̀ lára pẹ̀lú gbogbo ìyá tá à ń jẹ́ ń lo òyìnbó yìí bàbá mi. abẹ́rẹ́ nǹkan à ń jẹ́ ìyá mi àná. ṣẹ́rí àwa la máa bẹ àwọn èèyàn àwọn bàbá yẹn náà nǹkan tí wọn bá ti ní ánsà fún wọn kàn máa gbẹnu síta sọ̀rọ̀. àgbàlagbà ni wọ́n ní àgbàgbọ́n náà máa ń dákẹ́ náà ni wọ́n máa wò. bẹ́ẹ̀ni ọmọ náà máa fẹ́ mi síta. bẹ́ẹ̀ni sà.
ṣẹ́rí ẹjọ́ ẹ kàn gbà mí láyè fún kankan ó ní ọ̀kan kó dé láti Nàìjíríà tó wá ń bá níbi tí mo ti tèmi àti ẹ̀ ti jọ ṣiṣẹ́ kájọ pọ̀ ọ̀rọ̀ nípa Yorùbá fẹ́ gbéyàn kan lẹ̀ ká dìbò fún pé bẹ́ẹ̀ náà ṣe fún nígbà wo lọ́wọ́. àfẹ́ yẹn o àfẹ́ kéèyàn kankan gbé kankan lẹ̀ Yorùbá nation nothing more nothing less. ẹ má tiẹ̀ gbọ́ èmi wá bí mo ní kí ni láti nígbà ká kọ́kọ́ wà ká dá wà ní region mo ní ṣé kò lọ sí school ọ̀fẹ́ ó jù mí lọ o ó lòun ṣe school ọ̀fẹ́ mo ní ṣé kò ṣe medical hospital ọ̀fẹ́ ó lòun ṣe òun witness yẹn mo ní nígbà tá a ṣe yẹn àwa wò pé àwọn ká bá darapọ̀ mọ́ àwọn pípù yìí mọ́ ló ti máa irú ẹ̀ máa pọ̀ sí ni wá bí wọ́n mo ní ṣé irú ẹ̀ wáyé sí láti gbà yẹn ó ní kò wáyé mọ́ mo ní díàfọ̀ wọ́n ní òwò téèyàn bá ṣe òòṣà tí ò bá gbè mí ṣe mí bó ṣe bá mi bí ṣe sọ fún wọn nìyẹn mo ní this is the time ẹlẹ́gbọ̀n. ẹ bá mi gé kékèké èèyàn bíi mẹ́jọ ló wà tí mo hold sa èèyàn bíi mẹ́jọ mo hold ẹ gé pépèpé sá. èèyàn anybody tó bá fẹ́ sọ̀rọ̀ kó jọ kó náà mọ̀ nǹkan tó máa sọ tó náà mọ̀ nǹkan tó máa sọ because àwọn èèyàn ń bínú lọ́wọ́ yìí. wọ́n láti bínú sa ìyá jẹ́ wà. ẹ ṣe gan ni sa ẹ jẹ́ kí n fi yín lẹ̀. mi ìfẹ́ máa sọ̀rọ̀ aṣọ yẹn o. aṣọ yín ó ti wà lọ́nà ṣe bẹ́ẹ̀ lẹ́wọ̀n credit. ọ̀pẹ. máa fún tá a bá ṣe tán ó dẹ́ pé mo fún yín tracking number lánàá mi fún yín tracking number yẹn lánàá. no mo gbà. mo kàn sọ postcode yín fún yín ni nítorí pé mi fẹ́ kí gbogbo yẹn mọ tracking number yín. ó yé mi. tá a bá ṣe tán lórí ètò lẹ́yìn ẹ̀pẹ̀ mi màá send tracking number yín sí yín. ẹ gbọ́. ok ẹ mọ nọ́mbà mi bẹ́ẹ̀ mo mọ nọ́mbà yín. ẹ ṣe gbọ́ ẹlẹ́gbọ̀n àgbẹ̀tò yín lọ mo ń gbádùn ẹ. ìyá wa àbí bàbá wa tó wà lórí landline 4411 ẹ̀gbọ́n sókè ẹni tó wà lórí WhatsApp ẹ sì ní sùúrù pẹ̀lú mi o. ẹ̀yin mò ń bá wí o ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ̀ ń gbọ́ mi nínú fóònù mi ni o ẹ̀ gbọ́ mi níbí wa lórí fóònù yín o. ó yá ẹ̀gbọ́n sókè bọ̀dá mi. ẹ yí sílẹ̀ lọ́dọ̀ yín ẹ yí sílẹ̀. èmi Anjọ́láyà ni. Anjọ́láyà. bẹ́ẹ̀ni ikọ̀ tó kọ́kọ́ wà mẹ́rin pé ṣé ní gbogbo àtàkùn sọ̀rọ̀ yìí àtàkùn yìí ìjẹ́bẹ̀ pé minority gangan ni wọ́n ń ṣá. bẹ́ẹ̀ni sà mo mọ̀ yẹn dájú. àwọn majority tó yẹ ká ṣe kíní yìí ó dàbí mo ti sọ kọ̀ọ̀kan tó yẹ ká kó lọ àti fi ṣòfò ó ní pé a ní láti lọ sáà yunifásitì wa. according to statistics ẹgbẹ́ Yorùbá land kankan age of 1 to 35 is 70%. gbogbo àtòkù àtò 30. àwọn tó yẹ kí iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀ nìyẹn àwọn tí ò dẹ̀ rí sí láti bribe nìyẹn ní àwọn tí nǹkan jẹ iṣẹ́ yẹn ló yẹ ká bẹ̀rẹ̀ sí í ṣe tòkòtò bá bá àjà fún wọn ni wọn ṣe referendum yìí náà ìbò náà la máa dì á ní ìdèyàn ṣé gbogbo bàbá èmi ò bá wí o mo ti kọ́kọ́ méjì lọ ìbò ń pè ọ̀ pé ẹ̀rọ bàbá ìtọ́ ń blackmail wọn because nípò nù wọn ó ṣeé ṣe kó ti gba contract wọn gòdì ọ̀dà síbi ẹ̀yìn lọ́lẹ̀ ìyẹn ayọ̀kọ̀ ẹlẹ́ẹ̀kejì kò ṣeé sọ níta kò mọ̀ pé láti fi tó mẹ́ta the spiritual world tó ń gbé náà ní àjọṣepọ̀ pẹ̀lú rẹ̀ káwlà sẹ́pẹ̀ prime minister tó ṣe pàdé Nàìjíríà port ọ̀rọ̀ yẹn kò ṣe tó ṣe sọ níta ó dẹ̀ ti ó ń ṣiṣẹ́ gan lọ́wọ́lọ́wọ́ yìí fún yẹn ẹ̀kọ́ òun pé láti fi tó mẹ́ta kó tẹ́ bá parí òtò àṣọ ọ̀dẹ̀ jẹ́ ká ṣiṣẹ́ pé àwọn ọmọ skul wa àwọn ṣe pàtàkì jù gbogbo àgbà yìí àwọn àgbà pàtàkì wọn bá ti ṣe àwọn oníṣẹ́ wà lọ́wọ́ sí títì tó bá tó tó kò ṣe mọ́ tó dẹ̀ máa lólé bí eré mélòó lè mi títì mélòó lè gbà nílé tó sí. a dẹ̀ nídìí wọn lórí ìyẹn tẹ́ ẹ̀ sọ yẹn a nídìí wọn rẹpẹtẹ. ẹ ṣe gan ni sà ẹ jẹ́ kí n fi yín lẹ̀ sà. bàbá wa tó wà lórí ìkànnà eléyìí wọ́n ti lọ ẹ má bínú sí mi gbogbo ẹ̀yin èèyàn mi tí mi bá rí fóònù yẹn gbé easily. bàbá mi gangan ọmọ jọ Ìgbò tó jọ Adégbóyèga fúnra rẹ̀ ẹ gbóhùn sókè sà. Hello sir. Mo ti wà pẹ̀lú yín bí báyìí sá o. ok. Ṣé gbórúkọ tí mo fi pè yín? mi ò gbọ́ o. Mo ní ọmọ ọjọ́ Ìgbò torúkọ tó ń pè mí nìyẹn náà ń pè mí náà nìyẹn èmi àti yín dẹ̀ jọra. Àbí àwọn ọjọ́ Ìgbò nìyí náà. Yorùbá ni mí o. Yorùbá ni mí. Mo mọ̀ pé Yorùbá ni mí. Ẹnìkan sọ̀rọ̀ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ni sà.
tí ẹ wá sọ fún ẹni àwọn kan pè yín pé wọ́n ní àfi jàgídíjàgan ṣe wọ́n dẹ̀ láì bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn pé gbogbo wa la lè ṣe program bákan náà bó ṣe yẹ kó rí nìyẹn tẹ́ bá lọ gbogbo àwọn country tó ń béèrè fún tí wọ́n agitate fún self determination bá ṣe ń ṣe tiwa ẹ̀ impossible gbogbo wọn máa ṣe àgbàgbọ́ yẹn wọ́n máa pèsè orí program yẹn máa sọ pé à ń gbádùn yẹn máa bẹ́tò lọ kò sí tó jọ à ń gbádùn yẹn máa bẹ́tò lọ lórí agitation fún self determination. bẹ́ẹ̀ni sà. ara ojú ó yàgò ẹnu fún everything ní kéde pé àgbádùn yín program agitation ṣe àgbádùn yín kì í ṣe program àgbádùn yín. o tọrọ lẹsọ sà. kì í ṣe program àgbádùn yín sà bó ṣe kú rí nìyẹn àwọn kan máa mú líle ẹtẹ́yìn bá mú ní tútù ẹ̀ lè mú tútù bọ́lá tí ń tútù náà àbọ̀ wọn. wọ́n á sùn tó bá ti ń sùn. ẹ jẹ́ ká gbàgbé ń pa àgbádùn yín program agitator ṣe àgbádùn yín. bẹ́ẹ̀ni sà bẹ́ẹ̀ni sà. ẹni tí mo fẹ́ sọ nìyẹn. ẹ ṣe gan ni bàbá wa mo dúpẹ́ o ẹ má jìnnà sí mi sá o thank you very much sir. bye bye sir thank you. bye bye. Caller, you are on. You only got 1.5 minutes. Go ahead. Hello sir. Hello ma. Ẹ kálẹ́ sá o. Bá mi ẹnlẹ́mbẹ̀ wọn. Peter, call the landline. Peter, Paul, call the landline. Don't call the mobile phone. Call the landline. Peter, Paul. Okay, ẹ máa gbóhùn yín sókè sá. Odò àgbè wa o. Àní àṣẹ Èdùmàrè. Ẹ ra sá o. Ẹ yí sílẹ̀ lọ́dọ̀ yín bàbá mi. Ẹ yí sílẹ̀ lọ́dọ̀ yín. Mo ti yí sílẹ̀ ń bí o. Ó yá gbóhùn sókè sá. Bàbá mi mo fẹ́ dá sí ètò tí ẹ sọ yìí ni o. Ó yá Odò àgbè wa o. ẹ ti ní flọ́sà. Ẹ ti ní flọ́sà. Ok sá. Ṣé rí àwọn tí wọ́n pè tẹnu pè yín pé wọ́n sọ wípé wọ́n fi jàgídíjàgan ṣe àbí nǹkan báyẹn. Mo fẹ́ pè yín sí àkíyèsí kan. There was one program tí wọ́n ṣe ó dàbí Oòduà TV. Wọ́n ṣe conference something ní pẹ̀lú bàbá Adébánjọ. Àwọn pípù tó wà lórí ibẹ̀ yẹn wọ́n fún bàbá yẹn lọ́rọ̀ sọ. Wọ́n máa sọ dáadáa ni o, wọ́n máa sọ aburú ni o, a sì máa rí nǹkan kan tá a máa kọ́ nínú ọ̀rọ̀ wọn. Then àwọn dáàdì yẹn wọ́n make statement kan tí mo rí pé wà logic. Wọ́n láwọn support yìí pé Oòduà nation àwọn ò dẹ̀ against. Òtítọ́ táwọn gbé dání ni no constitution is bad. Then restructuring. Now, mo ní àárín yẹn sá, mo wá rí pọ́ǹtì kan mú nínú ọ̀rọ̀ wọn, ẹ má bínú sá o. Ṣé rí tí àwọn kan bá ń ṣe Oòduà nation lọ, táwọn náà láwọn ṣe tí wọ́n bá yẹn, torí bàbá yẹn sọ pé èyí tó bá kọ́kọ́ wọlé, àwọn faramọ́. But at the end of the day, ẹni pírẹsẹ́ńtà program yẹn, lédi yẹn kọ́ bẹ̀rẹ̀ sí ní ìsọ́tì bàbá yẹn, lóyún ìsọ́tì bàbá yẹn lóò kò sẹ́nibọ́dì lórí program mọ́. Tí wọ́n bá lè pẹ̀rù àǹtí yẹn ṣàkíyèsí ó máa bẹ́tà because àwọn yẹn náà àwọn bàbá yẹn a sì nídìí ọgbọ́n díẹ̀ lọ́dọ̀ wọn àwọn náà ti wà ní tẹ́lẹ̀ àwọn náà la sì tún máa béèrè lọ́wọ́ ẹ̀ àwa kàn máa fi tiwa kún ni. Èyí tí mo tún wá rí bẹ́ẹ̀ ni pé Oòduà nation tá a fẹ́ gbà wọ́n lè má tètè fún wa ó lè jọdún kan ó lè jọdún méjì but tí regional restructuring bá bọ́ sí we are still working towards our aim. Because our Alabama control nǹkan wa from there irú region tèmi wà ń bíbá ní Spain that's the way they play their politics we want this bye. Wọ́n fún wọn lọ́lọ́pàá wọn wọ́n fún wọn ní national police wọn wọ́n fún wọn ní local police wọn from there agbára wọn ní independence náà ń béèrè. Wọ́n dẹ̀ ti ṣe referendum yẹn àwọn tó kó sẹ́wọ̀n wọ́n ti kó wọn sẹ́wọ̀n wọ́n ti fẹ́ jáde báyìí. Àwọn pípù yẹn wọ́n dẹ̀ sọ fún wọn pé wọ́n máa fi independence sílẹ̀. Wọ́n ní táwọn bá tún jáde lọ́la the same thing yẹn làwọn tún máa bẹ̀rẹ̀ sí ní ṣe. Wọ́n pa wọ́n bá ṣe máa ṣe nìyẹn tí regional restructuring bá bọ́ sí ká gbà á tún Oòduà yẹn sì tún continue lọ́nà. bọ̀dá mi ẹni sùúrù tí regional restructuring bá bọ́ sí with the agreement that we can control our own police and military maybe I might think about it. But we want Oduduwa nation, Yoruba nation. That is the ultimate. That is the best thing we're looking for. But anything short of that, we have to control our own police, our own military.
even our resources And over our there, resources. we will control Yes. it. But in any case, we don't even want that. But bàbá mi, ṣé láwọn bàbá tó wá ń jà fún yẹn, a lè sọ fún wọn pé kó gbẹnu dákẹ́. Because tí ìlú ẹ̀ ò bá tètè bọ́ sí, tí yẹn bá bọ́ sí, ìyẹn ti bọ́ sí nìyẹn, Oòduà sì máa lọ ní. Nǹkan tá à ń sọ yìí, ó lè jọdún kan, ó lè jọdún méjì, but ó ṣà máa bọ́ sí. Bẹ́ẹ̀ni sà. Ok, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ sà, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ nítorí àkókò mi. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ bọ̀dá mi. Okay, sir. Ẹ má jìnnà sí mi o. God bless you. Ẹni tó wà lórí landline, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí kan náà. Ẹni tó pè wọlé nìsín lórí landline 4434. Hello. Hello sir, ẹ gbóhùn sókè sir. Okay, sorry. Thank you. Ẹ ṣe ẹ kú iṣẹ́ Ọlọ́run á mú adílẹ̀ lérí. Àmì àṣẹ Èdùmàrè. But nǹkan tí mo rí sí nǹkan tó wà lẹ ẹni bá ń fọ́lù ọ̀rọ̀ Nàìjíríà lọ ẹ̀yin tó ń rí sáìdì ibìkan nílẹ̀ Yorùbá ìjìnlẹ̀. But Nàìjíríà ti pín already. Nàìjíríà ti fọ́. That is put already ni kì í ṣe wọ́n ní wọ́n pé. Unless ẹni bá mọ bó ṣe ń lọ Nàìjíríà o ọlọ́pàá gan ń bẹ̀rù láti wà ní police station sí. Yes. So wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bàbá mi wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n tí ì rí nǹkan kan. Exactly. So ṣé rí gbogbo eléyìí tá a ṣe wá ń sọ ẹnìkan pé ṣé UN lẹni tó pè yín yẹn agbẹnusọ wa ní UN lẹ́ni yẹn ni. Èmi ò ní ẹni tó pè yín wrong o but awareness ló kàn pè wá fún ànídàntẹ̀bàtì yẹn. Ṣé rí on the 17th wọ́n sọ bá ti pé èmi gan mọ tó máa ṣẹlẹ̀ o but bẹ́ẹ̀ mi ṣe ń rí ìdí ọ̀rọ̀ Nàìjíríà lọ oṣù yìí ní kì í ṣe oṣù tó ń bọ̀. Bọ̀dá mi. Mo monitor every corner of the city. Bọ̀dá mi ẹ pè mí lẹ́yìn ètò ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ já mi lórí ẹ̀ ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò ẹ ṣé sà. Ẹni tó wà lórí kan náà ẹgbọ́n sókè ti wà lórí ètò sà. Hello. Ẹ bá yí sílẹ̀ ọmọ mi wá ó yá ẹgbọ́n sókè mà. Ẹ kálẹ́ o ẹ kú ètò. Yes ma. Obìnrin ni ló ń sọ̀rọ̀. Mo ti mọ̀ mọ́ mi wá mo ti mọ̀. Okay, hello. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé kí ètò yìí tó bẹ̀rẹ̀ ni mo ti ní mi ò ń ṣe wòlíì o mi ò dẹ̀ kí ń ṣe aríran ṣùgbọ́n mo jẹ́yàn kan tó jẹ́ pé nígbà míì máa kàn jókòó ẹ̀mí Ọlọ́run á dẹ̀ bá yín sọ̀rọ̀. Hello. Ẹ bá fara ẹ̀jẹ̀ fọlọ́run máa ń bá ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni kẹ́rí nípa ọ̀rọ̀ Nàìjíríà yìí mo ti fi lálàá níbi 2 weeks ago wípé mo rí ní ọ̀run tó jẹ́ pé mo rí máàpù Nàìjíríà láti ọ̀run mo dẹ̀ rí ọwọ́ èèyàn ọwọ́ ńlá ó dẹ̀ mú scissors wọ́n fi ya máàpù Nàìjíríà yìí ibẹ̀ yẹn lèmi ti nígbàgbọ́ pé Nàìjíríà ti pín. Secondly, ẹ má bínú pọ́rọ̀ mi kò ní pẹ́ púpọ̀. Kẹ́rí kí ẹ tó bẹ̀rẹ̀ ètò yìí ní alẹ́ yìí. Mo wà ní kitchen. Mo ti ní tọ́pìkì tẹ́ ń sọ yìí, ó ti ń wá sí mi lọ́kàn. Nǹkan tí ó wá sí mi lọ́kàn ni pé ẹ jọ̀ọ́ mo fẹ́ bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ọmọ Yorùbá. Mo fẹ́ bẹ̀ wọ́n mi ń ṣe bí Tinubu o mi ì dẹ̀ mọ̀ Tinubu rí mi ì mọ̀ any politician. Ẹ ṣáà ní pé ká ẹ̀ẹ́dẹ́gbẹ́ bọ̀ wọ́n ní pé ẹ̀ ní ká support Tinubu abẹ́ ní ká support abẹ́fẹ́ ní ká support Tinubu. Nǹkan tí mo fẹ́ sọ nísìnyí ni pé mẹ́sẹ̀gì mi fún gbogbo ọmọ Yorùbá ni pé bí ẹ̀mí yẹn ṣe sọ fún mi pé kí n sọ ni o ní pé kí gbogbo àwa ọmọ Yorùbá ká ní ẹ̀mí ìdáríjì fún gbogbo àwọn àgbààgbà yìí. Gbogbo àwọn àgbà Yorùbá àti tó sọ dáadáa àti tí ò sọ dáadáa kí gbogbo wa ká ní ẹ̀mí ìdáríjì fún wọn. Nítorí èní àti nítorí ọ̀la ní ìgbà tí Yorùbá nation bá dé tán. Ní pé no matter nǹkan tán bá sọ kí a jọ ká ní ẹ̀mí ìdáríjì fún wọn. Ẹ ọ̀dọ̀ mà gbogbo yín tẹ̀ ń pè ẹ má bínú sí mi o
mo lè má rí ìpè yín gbé easily but ó dá mi lójú pé màá try best mi láti pé as many people back as possible ẹ jọ̀ọ́ mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín ẹ má bínú sí mi ẹ má sọ̀rọ̀ yín lọ́mọ́ mi wá. ok pé kọ́ jọ kí oníkálukú wa gbogbo Yorùbá wọ́n mọ̀ pé lómi ò ní láìkí ọ̀rọ̀ tí mò ń sọ yìí o ní pé àwọn àgbàlagbà yẹn wọ́n ti ṣe báyìí wọ́n ti ṣe báyìí wọ́n ti ṣe báyìí ṣùgbọ́n ẹ̀mí yẹn sọ pé kí n sọ fún oníkálukú yìí pé kí a ní ẹ̀mí ìdáríjì fún gbogbo àwọn àgbààgbà yìí ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló fẹ́ join ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n ní pé kí ni àwọn ọmọ yìí máa ṣe fún àwọn tí Yorùbá nation yìí bá dé tán. kò sí nǹkan tá a fẹ́ ṣe fún wọn nǹkan tí mo jẹ kò sí nǹkan tá a fẹ́ ṣe fún wọn nítorí pé gbogbo àjọ máa gbébẹ̀ náà ni. ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀ pé kò sẹ́ni tó máa bú wọn kò sẹ́ni tó máa sọ̀kò lù wọ́n lẹ́yìn tí Yorùbá nation bá dé tán ní pé kí gbogbo wọn ní pé kí wọ́n sowọ́pọ̀ kí ó lè ṣeé ṣe. nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn o pé kí gbogbo wa jọ ká ní ẹ̀mí ìforíjì ká forgive no matter nǹkan tán bá ṣe tán bá sọ ká má bú wọn mọ́ ká má ṣépè fún wọn mọ́. okay no problem at all ma ẹ ṣé mo dúpẹ́ Ọlọ́run abá mi dúró tí ní gbogbo ọ̀nà God bless you. ẹni tó wà lórí ìkànnà tí mo ṣe gbé fún yín nìsín ẹ hold on 6 mi rí. hello sir. ẹni tó wà lórí ẹni tí mo hold tẹ́tẹ́lẹ̀ unfortunately I couldn't put you to speaker because there's another okay bàbá wa tó ṣe wọlé ní ìsìtàn ṣe ẹ ló sa ẹ hold on 698 ẹgbọ́n sókè ẹ ti wà lórí ìkànnà 698 ẹ ti wà lọ́dọ̀ mi láti bí ìṣẹ́jú mẹ́fà sẹ́yìn ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ gbóhùn sókè. ok bàbá wa tọ́sẹ̀ ẹ ló sà ẹ gbóhùn sókè. hello sir ẹ kálẹ́ I'm so happy láti lè call in sínú studio ní ọ̀lẹ́ nǹkan tí mo fẹ́ fi contribute ní pé mo fẹ́ debunk nǹkan tí kan náà àwọn callers sọ wọ́n sọ̀rọ̀ pa restructuring àti pé kàn ṣe each region dá wà fún hold on sir hold on èyí tẹ̀ ń pè sórí WhatsApp number it is very hard for me to answer the WhatsApp number at the moment please call the number on the screen it's better there's 2 numbers there for those of you who are in America you have an American number there and for those of you who are in England or in Europe you have an Europe number there anybody tó bá pè láti anywhere tí ó ń ṣe Europe tí ó ń ṣe England àbí America nìkan mo fẹ́ gbé lórí WhatsApp ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ máa sọ̀rọ̀ yín lọ bàbá. so àfi ẹni tí ò bá wà logical àti ẹni tí ò bá wà analytical ni ò ní mọ̀ pé ọ̀rọ̀ restructuring is long gone it's and dead in another phase in this struggle. now tó bá sọ̀rọ̀ restructuring àwọn bàbá wa wọ̀nyí tá à ń sọ afọ̀fọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ la fi porúkọ wọn kò ń ṣèní náà ti ń gbé fáìlì káàkiri lọ Àbújá padà ǹjẹ́ ṣé àwọn kan ló wá ní monopoly of ruling or dictating what happens in the country monopoly of violence yes monopoly of violence or monopoly of dictation nínú ìlú tá a sọ pé one country lápẹ́ra tá a wá máa gbé fáìlì láti south west láti 1970s àbí fáìlì òkè ń sún àwọn bàbá yìí láti gbé tí wọ́n mọ̀ pé àsìkò ti tó láti take the bull by the horn and face the devil head on and that's what we want once and for all. So any young person tó bá ìwà in their adult age or in their youth tó ṣì ń sọ̀rọ̀ tó ṣì ń bá àwọn bàbá ìpètèpèrò restructuring tó ń gbé fáìlì káàkiri sẹ́pà àwọn ọmọ kéékèèké northerners wọ̀nyẹn ló ń ṣàn ni wọ́n tó ń dá wọn padà tọ̀ wọ́n padà látijọ́ ẹ̀ wọ́n á máa bá wa sọ̀rọ̀ ń sàlẹ̀ pé káwa kan máa ṣe respect ká máa ṣe dànsákì fún wọn. Still àwọn the same set of àwọn bàbá wa iná ló tún máa jáde tó tún máa takò wá ṣé wọ́n fẹ́ tà wá mọ́ ayé wọn tó fi máa lọ ni they are very near to the grave. Our young people there sọ pé ibi báyìí la fẹ́ lọ why can't they join hands together with us and stand in one voice with us even if we are not asking them to come out we are only saying that they should not pull us back with the words of their mouth the bombshell they have in their mouth if they need us to give them the due respect that they deserve. They need to stay away from coming online or coming to any media platform to continue to antagonize us. Yoruba Nation is the way forward that we are not going back. Thank you very much, sir. Before you go, sir,
I want you to do something for me, sir. We need to start ignoring anything. Oh my God, I have about 6 calls waiting. Anything that is not fruitful for us, we have to start learning how to ignore it. Yes, sir. Thank you, sir. Anything mo gbé phone any suru o. En tó pè 698 ẹgbọ́n sókè ẹ ti wà lórí kan náà. En tí mo gbé phone kan ní suru. Hello sir, ẹgbọ́n sókè. En tó pè láti Nigeria kan hold on o. Ẹ sọ̀rọ̀ sir. Mr. Paul, now you're doing it right, bro. Mr. Paul Peter. Ẹ má bínú sí mi. Yes sir. Mo fẹ́ dá sí tòní. Yẹ́rí ohun tó ṣẹlẹ̀ ni pé mo dúpẹ́ ló gbogbo àwọn tó sọ̀rọ̀ àti àwọn màmá mi ni àti bàbá mi ni mi ò kọ́ rẹ̀ anybody dànù. Ojú kan náà ni gbogbo wa ń lọ. Ojú kan náà kan ni gbogbo wa ń lọ. Àwọn kan ń lọ fún restructuring. Bùrẹ́ mi, hello sir, àwọn kan ń lọ fún restructuring. Àwa kan ń lọ fún Yorùbá nation, nothing more, nothing less. Kò sí ohun tó jọ restructuring, kò sí ohun tó jọ yẹn. Ẹnìkan sọ bẹ́ẹ̀ lóòótọ́ pé tó bá fún wa ní ìṣòro yẹn ká gbà náà àgbà nǹkankan Yorùbá nation la máa gbà ibi tá à ń lọ nìyẹn. So but ohun tí mo kàn fẹ́ sọ ni pé yẹ́nì gbogbo eléyìí tá à ń gbà bí ẹn gbà ọtí ariwo ọjà lásán ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí kò lè ṣe aláìmá ṣẹlẹ̀ ó wọn máa ṣẹlẹ̀ ni. Ó dàbí ẹni tí eégún lé ni àti ẹni tó ń lé eégún àti eégún tí ẹ mọ̀ pé ẹni tó ń sáré lọ́wọ́jú òun rẹ̀ ẹni tí eégún gan fún rẹ̀ náà òun rẹ̀ òun náà. Bó ṣe ń rẹ ara ayé ló ṣe ń rẹ ayé ọ̀run. Bẹ́ẹ̀ni ohun tí mo expect pé ó yẹ ká máa sọ ń sìn ní pé wọ́n máa pè lọ́sùn pé ẹ̀jẹ̀ sẹ́ni mi ní template o èmi náà fẹ́ donate 5,000 ambil o leaflet o tí àwẹ̀ anáyẹn tó fi máa lọ ohun tí mi lérò pé ká máa discuss sí nìyẹn kì í ṣe pé ẹnìkan sọ lè sọ pé yẹ́rẹ́ òun gbogbo àwọn bàbá yẹn gbogbo wọn ò lè tẹ̀lé wa gbogbo wọn kọ́ ló máa tẹ̀lé wa àwọn tó máa jẹ́ tiwa máa wà lára pọ̀ tí tó bá tàbá gbà tán gbogbo wọn náà ló máa padà wá support wa automatically àwọn tá à ń ṣe kiri ẹ jẹ́ ká tẹ̀síwájú bí àwẹ̀ anáyẹn yẹn bó ṣe máa kárí tó máa lù káàkiri káwá sí ìfẹ́ sí à ń bú àwọn èèyàn lọ́tún lọ́sìn yẹn ìyẹn kò wọ́ọ̀tì rárá. Kò ní help wa ìfẹ́ yẹn gangan la máa fi pè wọ́n wọlé. Ìfẹ́ yẹn gangan la máa fi ẹni tí ò fẹ́ jó ìwọ̀n tẹ́lẹ̀ tábà sì fẹ́ gbà pé ń báyìí la máa rí o ìyà tó ń jẹ báyìí o kí inú ẹ̀ máa dùn wọ́n sọ̀pọ̀tì wa but ilé ìta ń gbé àmọ́ ọgbẹ́ni ẹni tí ò bá sọ̀pọ̀tì Odùduwà kíní kan ló máa ṣe àwọn èèyàn máa sá fún wa ni. Wọ́n á ti fi àwọn tó ń fẹ́ kó wa sí tó ń wọ́n náà fẹ́ kó wa jáde ogun ẹgbẹ́ ọ̀gá tó ń ṣépè fún wa yìí so n ò ní fẹ́ jọ̀ọ̀nì wa ẹ jẹ́ ká fi ìfẹ́ sí tábà pẹ̀lú áńbìlì pẹ̀lú leaflet òǹkàlùkù ẹni tó bá lè ṣe 200 ẹni tó lè ṣe 1,000 òǹkàlùkù máa support èmi lérò pé òun tó yẹ ká máa tọ́ ń sìn gbogbo nìyẹn awareness yẹn kí náà ẹ̀kọ́ máa jó ẹmu tí mo kàn jẹ́ mo fẹ́ kẹ́ mọ kíní kan ṣé mọ̀ pé àwọn opponent wa náà ṣé mọ̀ pé wọn ò sùn àwọn náà ń jíjà gbára wọn ń jà lọ́dún lọ́sìn gbogbo ọ̀nà tó ń mọ́tà máa fi discourage wa gbogbo ẹ̀ làwọn náà ń gbé káàkiri. Uncle Peter Uncle Paul Peter ẹ má jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tí ẹnì kan bá sọ kó jẹ́ the strategies fún wa pé wọ́n máa tìwájú ìnà fún a máa tẹ̀lé gbogbo tá à ń lọ ọlọ́run ní ká tẹ̀lé o a máa dé ilẹ̀ lérè ní ẹ jẹ́ kí n fi yín lẹ̀ ẹni tó pè padà láti Nàìjíríà ẹgbọ́n sókè tiwa lórí kan náà. Ẹ kálẹ́ sà. ẹ kú ètò ìlú. Yes sir. ọmọ Adéníran lórúkọ tèmi láti Nàìjíríà. Ọmọ Adéníran. Bẹ́ẹ̀ ni of Ìjẹ̀ṣà land. Gbogbo èmi ò tí ì pè sórí ètò kankan rí bọ̀ kò sí ìtẹ́mi ò kí ń fọ́lò. Ṣe rí àwọn bàbá tẹ̀ ń dárúkọ wọn yẹn torí àjọ wà láfẹ́nifẹ́re rí ni. Kò yé yín so many of us pulled out. Nígbà tá a rí tó ṣe ń lọ ó ní kú yín ká ṣe dùn mí ó dùn mí púpọ̀. Tí Yínká bá wà láyé wọn ní sọ gbogbo nǹkan tó ń sọ yẹn ṣe rí àṣìṣe ṣọ̀hún ni wọ́n. Then tọrọ owó bá ti wà ń bẹ̀ kò sí nǹkan tán lè ṣe. Àwa ń lọ a máa ṣe rally bí a máa nativist àwọn ọmọ tèmi wà ń lo òyìnbó wà l'Amẹ́ríkà but àwa fẹ́ kọ́ wálé ó yé yín so ẹ má jẹ́ kí èèyàn kan tanná kó parọ́ kan fún wa mọ́ ẹ jẹ́ káwọn afẹ́nifẹ́ bí kán máa ṣe tiwọn torí àwa ti kúrò ní ọ̀dọ̀ wọn wíwá ìṣẹ̀ general ní Akínrìnádé. ẹ má jẹ́ ká ẹ mọ nǹkan tí mo fẹ́ ká máa ṣe sà nítorí pé I believe in something and what I believe is very very crucial to me. Terry, I don't want us to accuse anybody of doing anything that we don't know, and I will tell you the reason. Máa fi ọ̀rọ̀ ìgangan máa fi ṣe example.
ní gbogbo ìgbà tí àwọn èèyàn máa ní àwọn ibà Gani Adams wọ́n ṣe nǹkan kan èmi dẹ̀ rí nǹkan tí wọ́n ṣe lábẹ́lẹ̀ pàtó yàgò ní dandandandan kan gbé kinní yẹn síta ẹ má gbé kinní gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹ má gbé pamọ́ mọ́ ẹ kàn tí ẹ gbé kan síta ń bẹ̀ wọ́n ní kò yẹ kó gbé síta nítorí ẹni sùúrù wọ́n nítorí pé the problem tó wà ní gangan has always been like that téèyàn méjì bá jà kí Fúlàní jẹ̀bi Yorùbá náà máa dá lẹ́bi wọ́n máa gbé ẹ̀bi fáláre ni so pé kí má jẹ́ kó ṣe bẹ́ẹ̀ mo ṣe àìsí kan jẹ́ ká ṣe bẹ́ẹ̀ wọ́n dẹ̀ gbà pé kán gbé àwọn wàkílù yẹn kán gbé síta wọ́n dẹ̀ gbé síta ó dẹ̀ di wàhálà tó yẹ yín gbogbo nǹkan tó bá ṣe lẹ́yìn ìgbà yẹn ó dá mi lójú pé wọ́n lè ever gbé síta mọ́ láéláé the same thing happened to so many people between me and you and God so many people is doing so many things I'm gonna let you go sir because I need to take some more calls thank you very much sir God bless you 195 from the UK ẹgbọ́n sókè tí wà lórí kan náà ẹni tó pè láti Amẹ́ríkà kò ní sọ̀rọ̀ ẹ kalẹ́ máa o. ẹ kalẹ́ o Minot Bakare ló ń sọ̀rọ̀ Olúfúnkẹ́ Bakare. ẹ lọ́wọ́ bá mi dúró tì í mà. nǹkan tèmi fẹ́ sọ ni pé gbogbo bọ́n ṣe ń gbà sọ́tún tó ń gbà sósì kò dáa ẹ jẹ́ ká fojú síbì kan Ọlọ́run ti gba Yorùbá nation fún wa ẹ jẹ́ ká jẹ fojú síbẹ̀ ibi tá à ń lọ ni ká máa wò ariwo ní gbogbo àwọn èyí tó ń wà lọ́tún tó ń wà lósì wọ́n ní téèyàn bá ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run iṣu máa gbógun lọ́tún á máa gbógun lósì èèyàn lè máa kọjú mọ́ ló máa fẹ́ nǹkan tó ń fẹ́ lọ ibi téèyàn lọ yẹn gangan lè máa kọjú mọ́ ló dẹ̀ máa fàdúrà tọ́ lọ títí tó máa fi débẹ̀ èyí tèmi fẹ́ sọ nìyẹn o gbogbo èyí tá à ń pariwo tá à ń ṣe kínní yìí ọ̀nà tí a máa fi ṣe awareness táwọn èèyàn máa fi mọ̀ nípa ẹ̀ bóyá a máa tún pèpè ọ̀nà bòmíì ni o bóyá nǹkan kan la tún máa ní láti ṣe ní o nǹkan tó yẹ ká máa rò nìyẹn ẹ má jẹ́ àsọ̀rọ̀ nípa restructuring àbí gbogbo yẹn àbí ká máa bọ́ àwọn èèyàn kan àbí kìnnì kan nǹkan tá a gbé sọ́wọ́ yìí kò ní ní gbogbo yẹn so nǹkan tèmi fẹ́ sọ nìyẹn. ẹ ṣe mo dúpẹ́ o ẹni tó wà lórí landline 819 ẹgbọ́n sókè ti wà lórí kan náà 819 ẹgbọ́n sókè ẹ ti wà lórí kan náà 819 ẹgbọ́n sókè ẹ ti wà lórí kan náà. I'm going to jump the queue. The person that just called from America 4147 ẹgbọ́n sókè. Hello. Hello ẹgbọ́n sókè. Okay. Nǹkan tó ní fẹ́ sọ ni sà iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa sà. Bẹ́ẹ̀ni máa. ẹ jẹ́ ká sí àwọn bàbá lẹ̀ iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. I love that. iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa àwọn tó wà ní Nàìjíríà tó yẹ ká máa educate ká máa bá sọ̀rọ̀ rà ìta ẹ jẹ́ ká sọ àwọn bàbá lẹ̀ irú àwọn àbúrò mi tó wà nílé tá à ń sọ fún wọn àwọn kò ní sìn àwọn iṣẹ́ tó yẹ ká máa ṣe nìyẹn ẹ jẹ́ ká sọ àwọn bàbá lẹ̀ àwọn tó wà nílé àwọn ọmọdé yẹn kò ló yẹ ká máa bá ṣe máa gẹ́ẹ̀tù ìyẹn ló pọ̀ dandan yẹn lè fi fẹ́ sọ nínú ètò ìdè. ẹ ṣe mo dúpẹ́ o Ọlọ́run adó tí ì sà má ẹ ṣe mo dúpẹ́ mà. àmín. ẹni tó wà ní àti 6665 ẹgbọ́n sókè tí wà lórí kan náà 6665 ẹgbọ́n sókè tí wà lórí kan náà. ẹlẹ́bẹ̀ ń sáré wa. yes ó jàre ẹ kú ìlú ẹ kọ̀rọ̀ ìlú àṣeyọjú la máa ṣe o. àmì àṣẹ ìdúró rẹ̀. mo ti dìde lórí iṣẹ́ tá à ń ṣe yìí o. mo tẹ̀lé ọ̀rọ̀ tí obìnrin yìí sọ lẹ́ẹ̀kan pé ká fi àwọn bàbá yìí lẹ̀ ká kó sọ fún wọn pé kó fi àdúrà ràn lọ́wọ́. ká máa bá tiwa káyọ̀ ọmọdé máa bá tiwa lọ àtìkò yúùtù la wà ń sìn wọ́n ti tíráì tí wọn kò bọ́ sí wọ́n dàbọ̀ àdúrà ràn lọ́wọ́ pé ìyẹn àsìkò tó wà yìí ń kọ́ àwọn ọmọdé sí ni o. ayé tẹ́ wà ayé àgbà náà la máa fi ń sí o àbáyíjà àbáyísọ o àgbà hello mo gbọ́ yín sà. torí àgbà kì í wà lọ́jà kúrẹ́ ọmọ tuntun wọn lè máa jẹ́ fún wa o ẹ fi wá lè kẹsàn bẹ́ẹ̀ fún wa o. ẹ ṣe sà. kẹ máa bá ṣe yín lọ Ọlọ́run á wà pẹ̀lú Ọlọ́run á ràn yín lọ́wọ́. mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín sà o ẹ ṣe gan ni sà. thank you very much sir. okay well done thank you. ẹni tó wà lórí ìkànnà 8558 ẹgbọ́n sókè ẹ ti wà lórí ìkànnà. ẹ̀yin kọ́ bàbá mi ẹ ṣe ní sọ 1858 ẹgbọ́n sókè ẹ ti wà lórí ìkànnà. ẹni tó pè láti +965 ẹgbọ́n sókè ẹ ti wà lórí ìkànnà. Hello, yeah, I'm calling from Kuwait. Yeah, bàbá mi láti Kuwait ẹgbọ́n sókè sà. Yeah. Ẹ kújọ́ mẹ́ta o. Ọjọ́ kan gbọ́dọ̀. Gbogbo
mo ti ń gbọ́ awuyewuye wa program ni. Yeah, I've always been with you on the program. But what I want to tell you tonight is that I saw a program yesterday which was done by Professor Akitoye. So concerning the agitation that is going on right now. So and what you guys were saying right now, I really appreciate it because the awareness is quite going on very well in Nigeria, and I want you to add more to those people who are over there in Nigeria concerning this agitation, because most people, they were not aware of it, but some people are really trying, but in the indigenous part of Nigeria and in the local area, it has not gotten there yet. So I just want you people, if there's any way in which you can make more effort to let people to be aware of this, it will be much better. Concerning this Perry or whoever, I would not want us to continue following what they are saying. We should just leave them, let them continue what they are doing, and let we face what we are doing right now. Even in here, I've been trying to make most of our brothers to be aware of what is going on, but a lot of people doesn't want to care. And talk with Latin Nigeria, my queen para this in Nigeria call. I'll call you back. Save your money. Okay. And you call that wow. And talk with Latin Nigeria, okay. So I will want you, like I was saying, I want you to please let this agitation continue going as it was going. I've been trying to get in touch with you all this while, but I have not been fortunate enough. But surely Alone, sir. There are many other things that we can discuss about that is going on, and maybe you are aware of it or you are not aware of it, but I will try to call you later after the program. Okay. Then I will let you know the little I know about what is going on. Okay. Thank you, sir. No problem. Thank you very much, sir. Mo láti fún ẹni tó pè láti Nigeria ẹni priority over everybody else. So because owó náà fi pè wọ́n pè direct ni Naija call ẹgbọ́n sókè. Hello, ẹ̀kálẹ́ sir. Ẹ̀kálẹ́ bàbá wa. Yes sir, Ọpẹ́yẹmí lórúkọ mi, Ọpẹ́kọ́ládé Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí náà nítorí pé a máa rí Yorùbá nation gbà Ọpẹ́yẹmí náà. Láṣẹ ìparí. Nǹkan tí mi kàn fẹ́ sọ ni wípé ká má focus lórí ọ̀rọ̀ nǹkan táwọn bàbá yẹn. Nǹkan tá a ní láti ṣe ni pé ká intensify effort lórí awareness, especially lẹ́gbọ̀n bíbá yìí. Awareness is not yet found. Àtàbá compare numbers àwọn tó ń sọ̀rọ̀ àwọn bàbá yẹn, numbers they are still still ni wọ́n lè ní voice, wọ́n lè ní political power and a lot of things, but they are still in numbers. We can increase our own numbers. Okay. Find more effort. Okay. Hold on, sir. Ladies and gentlemen, I'm going to change the plan. I'm going to change the topic. We don't want to talk about our Baba Kokomo. We want to talk about how we can move this agitation forward. Anybody to back anything, please. We don't want to talk about Inkoba Babashi. Waste of time ni. We're not moving forward like that. Let me tell you one thing specifically. I think it's a good idea. Baba Deban just said that. And I'll tell you why. Because I want you to controversy ni. I will brew up more things and more people will join us. Brother me, I want to say a very big thank you to you. If anybody is still waiting on the line to talk about Nkotama Babashe, please forget about it. We're moving forward. What can we do? I have a suggestion. Go ahead, brother me. Go ahead, sir. Go ahead. Yeah, so only Tabali pacify is some kind of something that divide every state, maybe local government and local government that have representatives. You know what I would do, sir? You know what I would do, sir? Let me cut you short there. I'm going to link you up with one of our guys in Nigeria. They are running Yoruba Nation Now campaign. Right? Okay. They have divided every place into wards. And every ward into street. So, how do you want to read gbogbo nǹkan tí ẹ ń sọ yẹn?
but it would be a good idea because you have a very, very fantastic idea. So I'm going to link you up with them straight away so that you can start working with them because I believe Oluwani fi ṣe lọ́rọ̀ yín sir. Thank you very much. I'm trying láti kọ nọ́mbà yín sílẹ̀ ni o. Okay. Opeyemi. Okay. Thank you very much, sir. So, my paying laughter is to sir. I will link you up with the people on the ground. They are doing Yoruba Nation now, and we're gonna try and see how I can link you with them. But I'm going to let you go. I have some few callers now that don't know the sequence anymore, but I'll give the gentleman calling from America the priority over the gentleman calling from London. American caller, Egbonsoke to Alorikono. London, please, or England, please hold on for me for a second. Egbonsoke. How are you? Elomi to take láti Naija o. En tó pè láti Naija yẹn, you can put the phone down, I'll call you back myself. Emma sorry Loma. Okay, sir. Because the contribute the program the Oduduwa Nation wa ni pé máa ní create more awareness fún àwọn tó wà ní Nigeria. Thank you. Torí sister tó wà ní Nigeria, mo try láti educate wọn. Ó take me like 2-3 months wọ́n tó understand. Secretariat tí wọ́n ti ṣiṣẹ́ ní Ìbàdàn. So náà tí wọ́n á sọ fún àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ tó bá lọ sínú ọjà. Ó ń sọ fún ọ̀bọ̀ àwọn people especially àwọn tó wà ní ọjà wọn understand nǹkan tí ó ń ṣẹlẹ̀. So èyí tí mo sọ fún ọ pé kí wọ́n fẹ́ ṣe rally ní Ìbàdàn ní on 17 ní Ìwó road pé mo máa ra t-shirt like trendy o máa fáwọn èèyàn gbogbo wọn. So àwọn lọ sínú ọjà lọ sọ fún ọ they were like kékeré tí la máa jẹ ilé wo la máa gbé tó bá ti gba ìlú yẹn tán ìlú wo gan ni wọ́n fẹ́ tẹ́ mọ̀ wọn ọdẹ àwọn ìyá yìí ò ọdẹ tẹ̀ kíkù wọ́n ní àwọn bàbá ẹlẹ́ran yẹn kan sọ pé ẹ̀tọ́ làwọn tó wà mọ̀ rí màálù rà ẹ̀tọ́ ọdẹ tẹ̀ so èmi máa suggest pé ká bá ti ṣe àwọn program yìí ká máa jẹ́ kí education yẹn kó wá mọ̀ so that wọ́n máa dey understand more understand so contribution to the meaning. Ẹ ṣé mo dúpẹ́ gan ni bọ̀dá mi tí mo hó tẹ́tẹ́lẹ̀ láti London Egbonsoke tó wà lórí kan náà. Bọ̀dá mi tí ìyàwó wà lẹ́gbẹ̀ẹ́ wọn àtàwọn ọmọ wọn Egbonsoke. Hello sir. Hello sir, ẹ kálẹ́ sir. ẹ ti kọ̀ mí okay. Ẹ lẹ́sà o. Yes sir. Iṣẹ́ rí uncle iṣẹ́ rí gbogbo ètò tí à ń bá lọ yìí tẹ́ bá rántí dáadáa ẹ mọ̀ pé tí wọ́n bá ń ṣe election ní Nàìjíríà níjọ́sí títí dìsín wọ́n máa ń ní láàrin agbègbè kọ̀ọ̀kan láàrin street wọ́n máa ń ní àwọn aṣojú tó máa ń wọlé kiri representative káàkiri wọ́n á pín banner wọ́n á pín leaflet wọ́n á pín aṣọ wọ́n á máa campaign kiri táwọn olóṣèlú yẹn máa ń lò. Hello. So wọ́n máa ń ní wọn. If we can go to the grassroots, because the problem of our country is grassrooted, and our politicians want more tactics, want more rudiment. They go to the bottom. Láti lọ kó àwọn ìyá yẹ tó yẹ pé aláta ni eléko ni. So àti àwọn ọmọ wa, àwọn àbúrò wa tó yẹ pé wọn ò ríṣẹ́ ṣe, ẹ jẹ́ ká kàn wọ́n lára gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń ṣe bọ̀. Tàbá tún lè lọ to the grassroots. Irú t-shirt tẹ́ ń pín yẹn. Ká ní àwọn aṣojú ní àdúgbò kọ̀ọ̀kan bá ṣe lè ṣe yẹn ìyẹn ni ká máa wò nísìnyí so that a lè kárí ká má fi iṣẹ́ rí àwọn olóṣèlú wọ́n ní owó láti ná wọ́n máa waste ẹ̀ ní agbára Ọlọ́run wọ́n máa waste ẹ̀ ní so at this point in time ẹ jẹ́ kí a lọ to the grassroots ká lọ to the bottom ká lọ kó àwọn èèyàn wa jọ. Wọn ò jẹ́ kí iléèwé wà otherwise à bẹ̀rẹ̀ láti inú ilé ẹ̀kọ́ gíga wọn ò jẹ́ kí àwọn ọmọ kọ́ lè kojú gbogbo olúkálùkù Nàìjíríà ti ń ṣe náà nǹkan tó máa jẹ lọ́n wá kiri sáré sọ̀hún lọ́n wá so kò sí wọ́n ti wà brainwash kò sí nǹkan kan fẹ́ níbọ̀dẹ́ ní tẹ́bí ń pa kò lè rò nǹkan míì wọ́n ti cripple wa wọ́n ti handicap wa pẹ̀lú oúnjẹ iṣẹ́ wọn sà so ẹ jẹ́ ká ṣe ẹ́ sà kí Ọlọ́run ràn wá lọ́wọ́ ẹ ṣe púpọ̀ sà. I'm going to take 1 or 2 more calls, and that will be the end of the day before I summarize things. The gentleman 819. Egbonsoke to Alori Kono. Yes, sir.
mo dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ ṣe o. àjọ ń ṣe ni bàbá wa o. mo fẹ́ fara mọ́ àdúpẹ́ lọ́dọ̀ ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́ ọlọ́run adẹ́gbẹ́ adé ilẹ̀ lérí. èmi tiẹ̀ nígbàgbọ́ pé a ti gbà á lórúkọ Jésù kò sí bọ́ lọ́wọ́ wa. mo dẹ̀ dúpẹ́ I really appreciate you for the step that you have just taken na pé ká stop láti máa sọ lórí àwọn àgbà kan àbáwọn kan ibi tá à ń lọ ni ká kọjú mọ́ Yorùbá ní bàbá ẹni tó bá lé méjì ó kò fún méjèèjì ni. We have to be focused. We have to intensify in our enlightenment campaign. Sherry, one pekini kan ní fried frog syndrome. I don't know the fried frog syndrome. Ọ̀pọ̀lọ́ tó máa ń wá tó pa sí. Èèyàn lè lo method láti yan ọ̀pọ̀lọ́. Káde yan fúnra voluntarily. Ohun tó ń fojú wa rí ní Nàìjíríà nìyẹn. Distraction gbogbo nǹkan tó ń sọ yẹn pátápátá. Sherry ẹni tó bá wà nú ẹ̀mí á mọ̀ pé àsìkò ti tó. Láti jáde kúrò nù contraction yẹn a jẹ máa jáde lórúkọ Jésù gbọ́dọ̀ fún mi fara mọ́lẹ́ pé kẹ́rí awareness wa yẹn a ń láti ṣe in a proper way ìsọdọ̀ pé ká bọ́ sí koro a máa pe Yorùbá national kò yé àwọn èèyàn yá ti àwọn èèyàn kọjá gbogbo yẹn we need to go like what we call one to one many times irú èyí tẹ sọ́ọ̀sì yẹn mo like ẹ̀ pé street by street day by day kọ́ wa lọ intensify and one to one tí wọ́n á dig into their spirit. Ẹgbẹ́ ọmọbìnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ pé kí la máa jẹ́ nǹkan táwọn èèyàn rò nìyẹn kí la máa jẹ́ kí la máa mú lónìí they are thinking of now they are not thinking of tomorrow. Wọ́n ti sọ impoverished gbogbo ọdún Nàìjíríà wọ́n ti pa Nàìjíríà jẹ. So we need to go out to them to speak to everybody the key figures in the areas the opinion leaders and things like that ká lọ wọlé sí wọn lára àwọn teachers ní school ká bá wọn sọ̀rọ̀ báwọn olóṣèlú náà ṣe máa ń lọ bá wọn ìbáwá ò tiẹ̀ gbówó fún wọn ká sọ̀rọ̀ ká sí wọn nílàákàyè a ní láti ṣe kìnìyàn láti ṣí àwọn ọkọ̀ kan nílàákàyè àwọn yẹn náà tún lè máa multiply effect yẹn Ọlọ́run á dẹ̀ fún wa ṣe èmi nígbàgbọ́ nú Ọlọ́run pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé kìnìyàn máa ṣe é ṣe lórúkọ Jésù. ẹ ṣé gan ni sà mo dúpẹ́ o. ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹ má yẹ kí kó sú wa kò ní sú wa kò sì ní rẹ̀ wá. bẹ́ẹ̀ni sà. Olúwa máa ṣàgbára yín dọ̀tun ẹ ṣé ẹ kúṣẹ́ o. mo dúpẹ́ o bye bye sà. I think I have one more caller. The person that called from Nigeria that I promised to call back because all the people calling directly from Nigeria, I will always call them back because we need their input more than our own input here. I want to thank everybody. I will be summing up in the next few seconds. So after the next 1 or 2 minutes call, I will be summing up. So if you have anything to say, to add to what we've been discussing, please say it now so that we can move forward to my summing up. I want to appreciate everybody who has been part of this program today. Sorry, I'm looking that side because I'm doing another program just starting. I want to appreciate everybody who has been part of this show today. You have done a lot and you're still doing a lot. I want to thank you all for being part of this program today. Before I go, I want to explain something to everybody. Number one, we cannot force anybody to join our agitation because it won't work. There's nobody to force to join the agitation. It will never work. We have to encourage them to join it. And even if they don't want to join it again, we can't abuse them. The only thing we could do is to go back to them and say, uncle, brother, abro, egbon, whatever name we want to call them, so that we can encourage them to join us rather than trying to force them by fire to join us. It doesn't work like that. Everybody in the world is entitled to their own opinion. Their opinion might not be our own opinion. Their opinion might not sync well with us. But still, it's their opinion. It's their life. It's their ways of life. The only thing is that everybody to fẹ́ bank ọ̀tá àgbẹ̀dání jẹ́ nǹkan tá a máa ṣe ni pé a máa intensify pé wọ́n ní rí bàjẹ́ ni àwa níṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. And because somebody said one thing or somebody said another thing, why do we have to worry about that? Why? We don't need to worry about all that. And you know why we don't need to worry about it? Because if we worry about it, we're wasting our time. Instead of worrying about what that person has said, we should worry about what we're supposed to do. I'm going to call you back, Uncle. I've called you, but you didn't answer before. So I'll call you back just now. I will call you back again. So instead of worrying about what somebody said, sometimes God might make them say what they want to say.
Because it will be to our own advantage. I don't understand why we don't understand something. There's something that we call nǹkan tí àwọn onílẹ̀ ń ṣe, nǹkan tí Ọlọ́run ṣe, nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí. Nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí ló matter jù. It doesn't matter what A, B, C or Z said. No, it doesn't matter. What matters most is what God wants to do. And what God wants to do is what we need to face squarely and make it work. On this note, I'm going to give it to this gentleman to say something, sir. You're calling from Nigeria, Zabi? Okay, I'm going, sir. In fact, mo ṣe ń kọ ní mẹ́kìkiri ni mo fi wá wò yín lẹ́ẹ̀kan mo ló yá 1,000 mo fi lè fi ń wo gbogbo kẹtẹ́ ń ṣe bẹ́ẹ̀ ní ṣíṣe lágbára Ọlọ́run kẹ́rí ìpọ́njú àti àìní oúnjẹ ọmọ Yorùbá lóko ìpọ́njú àti àìní ẹ̀wọ̀n orí mi tí mo bá yín sọ̀rọ̀ yìí àbúrò báyìí mo fẹ́ nation ó ti ṣùgbọ́n kẹ́rí ọ̀pọ̀lọpọ̀ wa ebi ń pa wá àti mo wá ó lè tá bá ti rí àwọn èèyàn tó fún wa ní nǹkan kan kékeré kan ìgbà yẹn báyìí àti ẹ̀mí rántí pé wọ́n fi ń tàn wá ni kẹ́rí Ọlọ́run á ràn yín lọ́wọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo yín dìde láti jẹ́ kí Yorùbá lè ṣọ̀gbó dìde Ọlọ́run máa ràn yín lọ́wọ́ kẹ́rí bí mo ṣe wà yìí nísìnyí mi pásítọ̀ ní àbúrò báyìí kẹ́rí a nídìí aṣọ a nídìí àwọn aṣọ a dẹ̀ nídìí àwọn fúláàjì àbúrò báyìí tí a bá rà àwọn aṣọ yẹn irú àwọn ọlọ́kadà kankan yẹn òun àná ìṣẹ̀ lólótó but a nídìí àwọn aṣọ yẹn àti àwọn fúláàjì irú èmi ní kí ni ìlówó kò tó tó máa fi ṣe ká ní mo lówó ni ó wù mí kí n ṣe flyers tó pọ̀ but láti mo láwọn èèyàn tí màá hà fún tó máa pọ̀ àbúrò báyìí tó ẹ bá lè ràn lọ́wọ́ àbúrò báyìí tó dàbí kí n náà kí n lè bí inú yẹn láti máa fún àwọn èèyàn irú ọ̀dọ́ ní pariwo ẹ̀ mò ń sọ orí èmi gan rí fi ṣẹ̀yìn wípé orílẹ̀-èdè yìí ìbò 2023 yẹn kò ní wáyé 2023 tọ́tẹ́ kò ní wáyé lórúkọ Jésù ó ti fi sínú àdúrà àti àwẹ̀ 2023 election jẹ́ nǹkan tó fà á ní pé táwọn olóṣèlú fi ń rí wa mú ní pé ebi gba ọ̀pọ̀lọpọ̀ ní nípa nípa yìí jẹ́ ẹ̀wù irú èmi nìyí àwọn tó wá bá mi ní church pé ebi gba àwọn tó fẹ́ àwọn gánára gan láti jẹun tó wà ní blog lọ́sàn-án táwọn àgbẹ̀ tó jẹ nínú ìlú wa. gbogbo táìmù kòró yẹn mọ́tò mẹ́rin ni mo lù ìgbà yẹn èmi parọ́ tàn yìí pé táìmù kòrólà virus yẹn everything ló dáa torí every 6 months mo máa ń ra ẹ̀bùn ní church ara ìfọ̀ ìgbà yẹn kò sàgbára fún mi mọ́ láti máa ṣe wọn. èmi parọ́ tàn yìí pé mo ti ń bá yín sọ̀rọ̀ yìí ó jẹ́ gbogbo nǹkan dúkìá ní ìgbà kan ó lè kan mo ní ṣùgbọ́n mo gbàgbọ́ pé ó lè lè máa dáa torí kòró yẹn èmi parọ́ tàn yìí nígbà ó sọ mí di ìgbà ní ilẹ̀ èmi tàn yín gbogbo dúkìá ní pátá ládàá rẹ̀. ẹ mọ nǹkan tí màá ṣe sà máa pè é lẹ́yìn ètò. ẹjọ́ sà mo rí bẹ́ẹ̀ wà live mi sà ọ̀rọ̀ kan kékeré mo fẹ́ sọ sà ẹjọ́ sà a ní ìdí àwọn flyers. ó náà mo fẹ́ sọ fún yín máa pè é lẹ́yìn ètò bá ṣe máa arrange flyer fún yín àtàṣọ tó bá dé Nigeria next máa make sure pé at least some of them gets to you aṣọ tó bá dé Nigeria next. àwọn ọlọ́kadà tí mo ti bá sọ̀rọ̀ wọ́n ti dé ní 150 ẹjẹ́ aṣọ yẹn bá ti wà lórí àwọn ọlọ́kadà náà máa ṣe advert wa àní ìjà ti bọ́ sórí rédíò àní ìjà ti máa sọ pé ká máa announce torí àwọn onírédíò wọn lè announce tó bá announce wọ́n máa close ní wọn ni wọ́n á ti iṣẹ́ wọn pa ni ó ti wo àwọn náà ó wo àwọn rédíò tó wà Nàìjíríà ní ìlú Ìbàdàn láti máa announce ẹ̀ ó ti rú bá wọn kọ́mọ̀ bá ti iṣẹ́ wọn àbúrò báyìí sọ́kọ́ ọgbọ́ta lè lò ní pé kẹ́rí tí aṣọ yẹn bá ti wà lórí àwọn ọlọ́kadà tí aṣọ yẹn bá ti wà lórí àwọn drivers àwọn tó lè polongo nìyẹn àbúrò báyìí. good tactics ní sà ẹ filẹ̀ fún mi máa pè yèmí á make sure pé aṣọ tẹ̀yìn lọ́wọ́ sà ní agbára Ọlọ́run aṣọ máa tẹ̀yìn lọ́wọ́ ọba tó láyé àtọ̀run ní agbára Ọlọ́run the next aṣọ tó máa dé Nigeria in the next week or 2 aṣọ máa flag wa àti aṣọ àbúrò báyẹn àti flyer máa make sure pé tẹ̀yìn lọ́wọ́ within the next week or so ó yẹ yín ṣe gbọ́ sà ẹ ṣe máa pè yín lẹ́yìn ètò sà ó lè jọ́ làpọ̀ máa pè yín lẹ́yìn ètò ṣe gbọ́ sà ẹ ṣe mo dúpẹ́ o Ọlọ́run adó tì yín mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe ètò lénìí
The package for the red and the cap is back. £35 for the Oduduwa Nation cap. I didn't have mine on today because I went out and someone took the one I have. So the cap and the red top is back. £35 for it plus postage if you want it. If you want to support T-shirt for Nigeria, for Oduduwa land, the one we have to give out in Nigeria, in Oduduwa land, please send Oduduwa T-shirt to me and I will send you the information that you need to. If you want to print flyers for us, if you want to print the flyer directly yourself and give the flyer to us, that is fine. We can arrange that. You can arrange that and we will tell you where to drop the flyer. Or you can give us money, we can print the flyer and then we can share it to the needy man. The gentleman that called last, I think it is very important. It's very important. I add that Olayomi Koiki is arranging a radio station in Nigeria. Please, if you can, support Olayomi Koiki projects and then we will take it from there. If there's anything else that you guys want to ask me, please let me know. The election in Ekiti and Osun State should be stopped. I will work on it personally on a one-to-one basis, and if it's possible for me to stop it as a one-man warrior like Olayomi Koiki is doing, I will stop it. We will stop it. Together, we will put it to bed. The model of that one did not happen, then they will be very, very serious. We're going to start working on that one. I can tell you that the election in Osun State and Ekiti State will not hold. We will do everything possible within our power to make sure that will be a test for us to see how we can stop an election. And we will try our best and make sure it succeeded. Nothing will stop it. It will succeed by the grace of Almighty God. Guys, ladies and gentlemen, if you need anything, text me. The Abba thing is still ongoing. Thank you. I got my T-shirt yesterday. My son delivered it yesterday. Your son? Did we send it to your son? I don't understand though. Maybe we send it to your son. Okay. So if I've missed your call, one reason or the other that I didn't answer, I'm sorry. It's not because I didn't want to answer your call. It's because Daddy me Ademeta, I'm sorry. I saw your missed call now. Mr. Debayo, I'm sorry as well. I'm just seeing. I'm so sorry. I'm so sorry. All the people that have been calling that God of mercy. Hey, Yomi, Emma Bino Motishenyo. The person that sent the CD for Imam is still ongoing as well. If you want to donate to CD for Imam, please send me CD on the number I'm going to display on your screen now. This is the number for the Abba medicine. That is the number. The high blood pressure medicine. That is the number. For the T-shirt, that is the number. For the Imam's CD, that is the number. Whatever you want is what. Just don't write story, because if you write story, I won't see it. If you want to support the CD for Imam, just type CD there, and I will see it easily. If you want to buy T-shirt, just type T-shirt. If you want whatever you want, let me know, and then we take it from there. If you want to buy T-shirt for Nigeria market, if you want to do flyer, type flyer. If you want T-shirt for Nigeria, type T-shirt for Nigeria, and then we take it from there. If you want to support Olayomi Koiki's radio project as well, it is a very good idea, and I think more people should try and support it. I have a gentleman who has called. Unfortunately, I'm just seeing his number now. Let me just see what he has to say. He's a friend, he's a brother in this agitation, and we are in this agitation together. And that will be the last call of the day, and I will be calling it the day. And I hope to see you tomorrow. No? As someone, Dr. Kosi Olatubosun will be seeing you tomorrow with Awikonko on the show tomorrow. Dr. Kosi Olatubosun will be seeing you tomorrow with Awikonko. Is going to be Dr. Kosi Olatubosun guest tomorrow. So if you want to watch that one, and I think we're starting that one around 7 o'clock or so that we can have enough time to do as much as we want to do.
I'm calling my brother back, but I think my phone internet is playing up. I don't know why. Sometimes he does that, especially when we've called and used the internet too much. That is when he play up on me. But notwithstanding, if it doesn't go, we will be closing the show. And I want to thank every man, every woman, every child, every adult, every granddad, everybody that support, everybody that's against, everybody that's said one thing or the other. I want to appreciate all of you because your support, your contribution, your being on the show is very, very important to me. And I really want to thank you all for your support, for your kindness, for everything you're doing. The phone is still not going through, so but that's not the end of the world. It's his problem. I'm not going to worry about that. Until tomorrow, when I'll be coming your way again, I want to say I really love you all. I appreciate you. I mean, take it for granted for joining me. Nítorí pé tí o bá kú sẹ́yìn kò sí àwa. Gbogbo ọ̀nà tá a bá lè gbà láti make sure pé Yorùbá nation dúró, ẹ jẹ́ ká tẹra mọ́. Ẹ má jẹ́ ká wẹ̀yìn. Ẹ má jẹ́ ká wẹ̀yìn. Ẹ má jẹ́ ká ṣe iyèméjì. Ẹ má jẹ́ ká ṣojo. Ọmọ akínni wá, ọmọ akínni ọ̀dẹ̀ kì í ṣojo. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láti rí pé ilẹ̀ Oòduà dúró, ẹ jẹ́ ká tiraka. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ like, ẹ̀yin tẹ́ dislike náà, ẹ̀yin tẹ́ dẹ̀ wò tẹ́ like náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ó dá mi lójú pé tẹ́ ẹ̀ bá like ẹ̀ ní dúró dídá ẹ̀ lórí ẹ̀. Tẹ́ bá dẹ̀ like please ẹ jẹ́ kí like yẹn ẹ jẹ́ kó fly lọ sí òkè sí. Mo ti pa fóònù yẹn mo ti tún tàn so that I can see if this uncle can come in quickly and we can speak to him quickly. Topic wa lẹ́ni tá a discuss. I'm just gonna show the topic quickly. So that we can go home with this and remember it. We can go home with this and remember that is the topic. Web problems of Yoruba people. We don't want to worry about the web problem anymore. We want to worry about how we can get this noise we're making, how we can get it across to everybody in Yoruba land so that more people can know. Baba, I'm sorry, mommy is calling you. Báwo ni o? Mo okay o. Olúwa ṣeun. Ẹ kálẹ́ sà. Ẹ lọ pé ètò ẹni o. Àwa rí yẹn o. Ẹ ti rí àwọn ẹrù yín gbà. Mo ti rí ẹrù mi ti pé. Mo kàn ń dúró kẹ̀dẹ̀ tó sẹ́ndì mi ní líǹkì ti ṣẹ́ẹ̀tì ọmọlúwàbí àti. Ọmọlúwàbí yẹn I will try and pack it to you. Mo ti fẹ́nu lọ́kọ̀ mi ti fún àwọn ìyá yìí àtàwọn òrìṣà méjì tó wà nílẹ̀ o. No, kò sí problem. Ìyẹn ti yanjú. I will try and send it out within the next few days for you, sir. I promise you that will be that will be on its way to you in the next few days. Ṣé bọ́ sà? Ẹ ṣe mo dúpẹ́ o. Ṣé like how is the quality of your t-shirt? It is superb. Like ìgbà tí mo ṣe débi iṣẹ́, there's this guy kan tí he's an African American and studying about African Yoruba particularly. Ó sọ pé òun lọ ṣe research kan fún DNA test DNA òun sọ pé òun wá from West Africa. So wá fi kíní chat ẹ̀ hàn mí but wọ́n bẹ̀rẹ̀ sí ń wo tí kan wo map and everything bọ́ ṣe kíní yẹn wọ́n á sọ fún pé ó fall sí area Yoruba section. So wọ́n pé yes pé nǹkan tí ẹnìkan ti sọ fún òun nìyẹn. So we spoke about this long time ago. All of a sudden bí ti ṣe ní àárọ̀ yìí bó ṣe rí kíní orí olókun àtọkọ ló ti rí o mi ti súnmọ́ ẹmọ normally yà fẹ́ súnmọ́ yàn kí n tó sọ àtọkọ bá ló ti rí báyìí bó sọ pé that is what to do ahead mo kọ ẹmọ ó sọ pẹ̀lú accent àrẹ mọ ó pẹ so to do ahead mo á súnmọ́ lọ pé wọ́n ṣàìsọ pé kí ni mo ṣe sọ pé wọ́n pẹ́ ọmọ kò yìí náà ó pé yẹ́ kí náà kankan wá lọ́ọ́ ti ṣe kí náà kan wá ń bèèrè ń bèèrè lọ́gbà pé mo ti rí store mo ti rí àmọ́ pé mo lẹ̀ láti UK ni ó pé wow that would be expensive okay not really no. So there are people who love it. Let me tell you one thing so everybody like nípa ẹ̀. You know the way the star was circled round that orí olókun like téèyàn bá ń rìn lọ you wouldn't know it is circle. Tó wà lápá aṣọ yẹn lẹ́wọ̀ àbí? Tó wà lápá aṣọ yẹn lẹ́wọ̀. Yeah. The big one. Yeah. So
kẹta fọwọ́ ní sẹ́gbẹ̀ẹ́ circle yẹn máa yọ from a far distance ó máa tàn. Okay, that was what àwọn I mean ẹ má bínú mo níyàwó but that is what àwọn obìnrin tó wà níbi iṣẹ́ tó attract wọn pé no I love the way they design this and everything. So that's a real big up to you guys and big up to Yoruba Nation. Big up to Yoruba Nation. Yeah. Yes. And it is good for people who live in a cold atmosphere. I think we have two brands. We have two brands. We have the light one. We have the heavy one. You have the light one. Yeah. I want the light one. Oliver Twist. I want the light one. Okay. No. I want the light one. Honestly, the first time I saw it on you, I thought it was a light one. Remember, I was telling you that the hoodies that I ordered will pay by the winter and everything. Yes. I'm planning to go to Nigeria, and I want something that I could wear there, like, you understand? So when are you going to Nigeria? Anyway, we can talk about that later on. We can talk about that one in camera. That's offline. There's a gentleman that said they want to speak to me after the show, Mr. Kazim Adedokun. Please call me, please. In the next 5 minutes, please call me. I will be able to speak to you privately. I really appreciate you saying that. I'm open for anybody to call me. I don't screen call. I answer as many calls as possible. I'm at your service every time. I'm a public servant, and I'm here to serve. God bless you. My brother? Green hoodie tomorrow. Enjoy the hoodie, green one. Yeah, it only be orange green in the background there. Yes. It is so lovely. No, that one is so lovely. Now the green one. No, that is lovely. Let me see if I can show the green one to people quickly. Keep talking while I look for it quickly. Yeah. Not that the red one is that bad, but the green one is more of like the orange reflects from the back, so it gives an extra color. Wow. To the green itself. So pẹ̀lú flag and everything, everything like glow. It's more about showing on his own or advertise any tombo. Yes. You see the clothes and everything. Like when my wife wore it 2 days ago, when she wore it, that was when I knew why she loved it. Was somebody else wears it. See that? No, this is a lovely shirt. And being a hoodie, the way the thickness and everything, it's very, very good for cold atmosphere like we have here in Chicago. Yeah. So I really appreciate you liking the T-shirt anyway, because the more you wear it, we don't want people to buy it and keep it, right? We don't want people to buy it and keep it. We want people to actually wear it. That is what we're praying for, and I really appreciate you for liking it, and I'm happy that you're happy. Oh, I work for a state government here in Illinois. So normally that sweatshirt is not something you wear to work on a Thursday. It's something you wear on Friday. But because I was like, I have this kind of philosophy of life that you are here today, you are not promised tomorrow. So I'm gonna enjoy what I have today. So when the T-shirt came in it came in on Monday. So I was like, this is the best day to wear it. But when the office gone, everybody moving. Today is not Friday. I'm putting on the coin. I saw you move and I really that everybody loved it as well, though. Wow. Now let me add my own voice to the issue we're talking about every day. Our Tawala abroad, among we are all refugees. We're not here because we want to be here. We are here because we ran away from home. We ran away from uncertainty. Our future is not like future was certain. Economic refugee in Cuba. So if we start that way and they are talking around and everything, well, yeah, you could say that, but it's just like a case of a house slave
and a field slave. House slave, man back the slave loan because the master man treated nice there to field slave law. But the Agbo story. Master my phone field slave, no lo my phone no. So we are all slaves. Chopman, she said, I will have freed 1 million slaves if they already knew or they understand that they were slaves. That was why she put 1 million slaves. So we need to understand that about ourselves. Yeah, we might not like the donation about some other people, but excuse me, are we all the same? No. Now, the other point I would like to say, at one week, when you both respect the age, they respect what you bring to the table. Once there's a diminishing in return on what you are bringing to the table, they give it to the cup. That is it. When I in the 80s and 90s, Obama is a retired president who dictates. He's not the leader of America anymore. He's not leading America. If he says something, people contrary to popular opinion, they will tell him to shut up. So what are we having our Baba ideas in 1960 plus? So I'm not dictating their job is to guide us. That Emaja, any suru for vote lara. If you never make it, let us all go with it. How old was Moses when he led his people out of Egypt? He wasn't in his 80s. He was discovered that Moses was in his 30s. Okay, Moses, Gowon, when Gowon was being the president of Nigeria, how old was he? Awolowo and Co, how old were they? Tí kò sáwọn bàbá arúgbó kan ní Nàìjíríà gbà ẹni tí wọ́n máa sọ pé ẹ má ṣe. But they didn't listen. They fought for the independence of Nigeria. They didn't listen. He built he did all what he could do. In his prime. Àwọn sọ pé àwọn bàbá kan tó sì ní prime wọn ní síbí gbàgbà tí gbogbo rubbish tá à ń ṣe yìí tó máa délẹ̀ àwọn ìlà ń pè ní leader. Come on. Generals gone in the military. The generals are old men. They will come up with a vision by how do we do it? The implementation comes down. Specialist is done in secondary school. So come on. Why are we waiting for them? Why are we even talking about them? And these people have told us from the beginning. This is where they stand. They are men whose vision has never changed. They still live on Awolowo's ideology. If Awolowo is alive today and he's still saying the same thing, so in 1960, back in the days, we don't because I don't accept gay, lesbian, homosexual it's not accepted. But today, before I got out of it, gay, lesbian, don't buy me. She said, even though I'm more reliable, you have to just straight law. So, so the world has changed. It is why don't we even call these babas and ask them, when have they done a referendum among Yoruba people to know where they stand on this issue? I watched his interview. He was saying we are the temperature of the Yoruba people. Yeah, you are the temperature of the Yoruba people. So what are you saying? You are saying that about free referendum, you will kill this Odua nation. You will kill the idea of Odua nation. You kill the idea of Afra nation. Talk for new restructuring. My question at that moment was about: have you consulted with the people? Have you called the agitators to a round table and discussed this issue? Those are what Agbalagba should do. But these people are not trying to do it. But why are we even waiting for them? Their job is to bless what we are doing.
If they refuse to bless, fine. America was not built based on Nkota Wadubo concert now. No. So why are we looking back? Haven't we learned anything? I will respect you and Agbalagba. Yeah. All disrespect me. Initially, mo kon fẹjọ́ ẹ̀sùn lábẹ́lẹ̀ mo sọ pé wọ́n jẹ́ kó jẹ́ àgbàlagbà ni o tó ti máa ṣe wèrè fún ibi tí ó expect ni mo lọ ṣe wèrè fún everybody was like adé olùbá bàbá oníbàbá bàbá kọjá ìyá rẹ̀ ni ilé àgbọ̀ wọ́n rí pé yes bàbá kan kọjá ìyá rẹ̀ ni àti àwọn ẹ̀ṣẹ̀ kí ni ẹ̀ bàbá rẹ̀ disturb mi kò dẹ̀ insult mi mọ́. So ṣé kí n pariwo mọ́ kó máa insult mi kéye mi máa ní high blood pressure inú ilé ni àbí ká kúkú trash issue out ìwọ ló pay. Ilé pay now I'm living in peace, he's living in peace wherever he is. So we need to kind of go away from that. Then lastly, I don't want to take much of everybody's time. Lastly, we need to stop kind of like compacting Yoruba people as one entity. We are not the same. We are not going to look at things the same way. So I believe it's not true. There are some that omaja. There are some t-shirts for one day pay. I remember when I was a kid, cousin me come Ogbeshuwale. Yeah, they gbashu lower, yeah, Ogbashu lower. They best engage to the since. My mom came and was like, "Will I tell you?" She said, Lagbaja Logbeshua. This Lagbaja is just 15 years old. You better tell you. Toto bitoi. Yes, I'm going to me tell the lower. My mom was like, ọmọ Gbèsùwálé ẹ̀bẹ̀rẹ̀ bí ó ti rí ṣùṣù irú àwọn ni ẹbí ń kọ́ ọmọ yẹn which brings us to the fact that a lè máa rely lórí àgbàlagbà láti lead wa. There are some àgbàlagbà tí wọ́n ní ọpọlọ lórí. Very true. So why should we wait for an àgbàlagbà? Why should we comport ourselves to àgbàlagbà ò lè ṣe lọ́jà kiri ọmọ tuntun wọ́ so nǹkan tá àgbàlagbà bá sọ it is the final. Irọ́ burúkú ni gbogbo kìíní yẹn àti gbé nílùú yìí àti rí àgbàlagbà tó bá sí pé fún mi nígbà yìí ẹrú ó lè bá mi ẹni tó fẹ́ yára ẹ̀ sọ tó bá súnmọ́ mi pẹ̀lẹ́ pé tó tí bá kàn lẹ́sẹ̀ I will sleep fine. I will become a millionaire next tomorrow. Òun kò ṣe pé kò ní dá owó ẹ irọ́ burúkú ni. Let me crack a joke with you. There's one comedy I watched not quite long ago, right? This guy left Nigeria that day, get to England, and a friend Lomulati airport. One lolly bó ṣe lọ kọlù bàbá kan nìyẹn. Bó ṣe yájú sí bàbá yẹn, bàbá yẹn ṣe yọ kíní kan bó ṣe fi gbà nìyẹn. Bó ṣe land padà sí kò padà street nìyẹn. Same day. That was a serious one. Anyway, well, it's a good joke. Yeah. But shall we joke here? If you look at the context of that joke, we always need to kind of like read between the line. Yeah. Joke here was premised on the idea that ọmọdé tó bá yájú ságbàlagbà nǹkan kúkú máa ṣẹlẹ̀ sí. My brother, you've been in America you've been in UK for a long time. You have seen ọmọdé tó máa gbá ojú àgbàlagbà. Ipò ní Nàìjíríà gan ṣe bá títí bàbá ọlọ́tí kan bàbá tó ti mọ tó ń rìn gbèrègbè láti títí gọ́tà. Àwọn ọmọ yẹn wọ́n dà nǹkan tó fẹ́ dà. For example, okay, we always say Ọlọ́run máa mú Babangida, Ọlọ́run máa mú Ọbásanjọ́. Ọbásanjọ́ bá sick lẹ́ni tó bá ní stroke lẹ́ni. Ọbásanjọ́ is old enough to have a stroke. He's old enough to have arthritis kó má lè rìn. Nǹkan tó ṣẹlẹ̀ sí IBB. He's old enough to have arthritis kó má lè rìn. Now káwọn ẹ̀kọ́ sọ pé Ọlọ́run ló mú. You are all fooling yourself. These people are old. True. Very true. They are old. So Ọlọ́run ò mú anybody. God has nothing to do with this. Age ni
So it is high time we stand up and fight for what belongs to us, or else we will die in this. True. I was telling my aunt, she's now a full supporter of the movement. She's contributing, doing everything. Even she has this group and this woman is she's 86. But wọ́n kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ náà pé àdé ìwà àti àwọn jàgídíjàgan ìwọ náà ló lọ gbé Gani Fáyẹ̀mí wá ojú yọ gbọ́dọ̀ kìíní àná oníṣòwò tuntun gbélé wá. But now we talked at length and she understood that yes, ìjà yìí rẹ̀ káwọn ti jà tipẹ́tipẹ́. Gbogbo táwọn rí sí wọ́n ti rí tipẹ́ kó tó sọ̀rọ̀. More of like pé àwọn leaders àwọn náà time yẹn àwọn leaders wọn sọ̀rọ̀ àwọn leaders. So I want to count on my sorrow. So now I am leading the family. If you lead the family, this is what we are doing. And I'm surprised she's tagging along. My other uncle is in New York. He has also joined the Ilanomo Odua. Wow. He is now a member. Wow. You understand? Did you force them to join? Did you force them? Did you abuse them? Did you bring them in by force, by fire? No. How did you do it? No. Maybe you can educate us. It's all about telling them the facts. Yeah. Asking them, how was things when you were young? For example, I used to ask some àgbàlagbà pé nígbà tẹ́yìn dàgbà ládùúgbò yín Yorùbá mélòó lẹ rí tó ń tọrọ owó káàkiri àdúgbò? Possible. They will say, no, pé Mọ́lá ló máa ń tọrọ owó. Wọ́n pé last time tẹ́ lọ sí Nàìjíríà, how many Yorùbá lẹ rí lẹ́gbẹ̀ẹ́ tó ń tọrọ owó? Wọ́n pọ̀ gan sí. Okay, even I was Aunt me, she was saying that some years ago, before my grandpa died, she said that my grandfather was asking her that normal English, normal language. So that tells you that things are not right anymore. Now, Igbo now got you. So over time, I want to basically realize they're putting themselves back in the days when they were growing up and looking at them now, right now. And now the question is, we've seen these problems brewing up. Yeah. This is the climax of it. And now they are now in support. Like one send me now videos me tell me go, and I'll be like, you really? That my aunt always watch that talk show. She's in Nigeria. She will tell me she watch that Lenny. I will like because Dara my no, because some of us have to talk like that anyway, because we cannot all be quiet. Otherwise, I can't Oh yeah. So we need to talk with our family members in a respectful way. They will join in, or you just have to let them know, please look at your past and look at this. Where is the future going? They will understand. So, brother, I want my invoice. So I'll do it today, sir. I'll do it today. I promise you. Sir. Thank you, my brother. I really love you. Say hello to my twins, yeah? I will, sir. God bless you. Sir. Thank you. Bye-bye. All right. Bye-bye. That was a full-time discussion with my brother. He has a very big vision for Oduduwa Nation, and he knows what he wants, because he will tell you this is the specification, this is what he wants, this is how he wants it. And those are the kind of people I love. And these are the kind of youth we have today. We know what we want, and we're going to get it. I want to say a very big thank you to all of you. Sorry, my sister, your stuff is in Prophetess Dorcas or Deaconess Dorcas. Your stuff is in New York already, unfortunately. So I don't know which one they sent to you, but it's in New York already. I'm sorry. God bless you. Ladies and gentlemen, until tomorrow that I come your way and Dr. Posiala Chiboton will come your way 7 o'clock in the evening. I want to say a very big thank you to all of you who have stayed with me from the beginning of the show to the end. And for those of you
Keep Igbos out of Yoruba land. Episode 16, I wonder how many episodes it wants to do. You can do as many as you like. KP, I'm sorry. There's so many calls coming in today, so I couldn't actually answer all the calls. Guys, you know what? I love you all. Grace Otubambo. Yes, the number is right. That is the WhatsApp number. I want to thank everybody who has been spot on. Who are people that have been spot on. And those of us who has not been spot on today, I want to thank you all. I want to appreciate you. Without you, I can't be here. You make the show, you keep the agitation going. Together, we're in this together. Kò gbọ́dọ̀ rẹ̀ wá o, a gbọ́dọ̀ jẹ́ kó sú wa. Ní agbára Ọlọ́run kò ní sú wa. Odùduwà nation ní final destination wa. Láti ọ̀dọ̀ mi ní àyín àti látọ̀dọ̀ àwọn èèyàn mi láti ilé ẹlẹ́rọ tí wọ́n ń bá mi pò pọ̀ ní àyín àti látọ̀dọ̀ gbogbo yín tí ẹ̀ ń bá mi wò lókè ọ̀hún ojú yóò ní fọ́ o etí yóò sì ní di. Ayé ò ní gba ọgbọ́n àti ìmọ̀ nínú ayé yín. Ìmọ̀ yín yóò mọ gbòòrò sí ni. Títí di ọ̀la tí ẹ̀ tún rí mi lórí ètò. Èmi ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, èèyàn yín. Ire o, ó dàbọ̀. Ladies and gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation.